rẹ ni ojúmọ́ rẹ ni o ojúmọ́ rẹ ni ojúmọ́ rẹ ni o ojúmọ́ rẹ ni ilẹ̀ tó mẹ́mi lé ní ojúmọ́ rẹ ni ọ̀nà ọjọ́ ọ̀nà ojúmọ́ rẹ ni. ojú tó mẹ́mi lẹ́ni kí n má kàgbákò kí n má kẹlẹ́ nìní kí n má kẹlẹ́ àtàkò kí n má fojú ọwọ́ ṣiṣẹ́ kí n má fẹ̀yìn ọwọ́ dàránù ilẹ̀ tó mẹ́mi lẹ́ni ìtorí ojúmọ́ rẹ ni ojúmọ́ rẹ ni o ojúmọ́ rẹ ni ojúmọ́ rẹ ni o ojúmọ́ rẹ ni ilẹ̀ tó mẹ́mi lẹ́ni o ojúmọ́ rẹ ni ọ̀nà ṣí ọ̀nà là ojúmọ́ rẹ ni. mo ń jáde lọ sẹ́nu iṣẹ́ mi aláwọ̀ adé kì í ṣòwò kí n jèrè kí n bá dùnú pàdé.
lásìkò tá a wà yìí. Ẹ káàbọ̀ sórí àkànṣe ètò tí ẹgbẹ́ Association of Local Government of Nigeria Algon àti àwọn àgbàgbẹ́ gbogbo ẹgbẹ́ APC tí wọ́n ṣagbátẹrù ẹ̀. Ètò yìí yóò sì ṣe bẹ́ẹ̀ máa lọ káàkiri àwọn ìkànnì nípínlẹ̀ Ọ̀ṣun lónìí. Ètò yìí ẹ máa gbọ́ láwọn oríṣiríṣi àwọn ìkànnì nípínlẹ̀ Ọ̀ṣun fún tọjọ́ ti tòní. Lára àwọn ibi tí ẹ ti máa gbọ́ ètò yìí láàárọ̀ yìí náà ni ìkànnì Crown FM 101.5. Bákan náà ẹ máa gbọ́ ní Rave 91.7 FM. Bákan náà ẹ máa gbọ́ ní Unique 103.1 FM. Ẹ máa gbọ́ ní King 87.9 FM. Bákan náà ẹ máa gbọ́ ní Teamset 94.1 FM. Ẹ máa gbọ́ ní Tungba 90.3 FM. Bákan náà ẹ máa gbọ́ ní Akorede 98.9 FM. Diamond 88.5 FM ní ibi tí a ti ń ṣalátàgbà rẹ̀ kárí ayé lónìí. Bákan náà ẹ láǹfààní àti orí ọ̀fẹ́ láti máa gbọ́ káàkiri àgbáńlá ayé. Ẹ̀yin lọ sórí Diamond FM lórí Facebook ẹ máa gbọ́n bẹ̀ ní tààràtà láìdé ìnàpẹ́nu. Babátúndé Azeez Ọlọ́yẹwà lórúkọ ti tèmi pẹ̀lú èkejì mi tájọ wà nínú ilé Babájídé Olúwaṣeun. Bá mi kí àwọn èèyàn. All right, thank you. Good morning to all our listeners, and of course thank you for staying with us. It is now 10:33 a.m. Nigerian time, and of course we must tell you that this is a special program coming through to you live, to all the citizens and residents right here in Osun State, and of course around Nigeria in the diaspora. This special program will be lasting for the next 2 hours. It kick-started exactly 10:30 a.m. Nigerian time and will run through till 12:30 a.m. This program is coming through to everybody courtesy of the Association of Local Government of Nigeria Algon, Osun State Chapter, and the leaders of the All Progressives Congress, APC. Now, the very essence of this program for our listeners is that those burning questions that have been on the lips and the heart of residents, citizens of Osun State in the last 1 year will be answered today. This interactive session will give the opportunity to the listeners, by the way, to understand what really is happening. Issues on, the contributory pension payment, workers' entitlement, retirees' gratuity, and all the legal issues surrounding it. Let us also take the opportunity now to acknowledge the presence and, of course, all the other radio stations that are joining us right now live, beaming this to their listeners and to the rest of Osun State. Crown FM 101.5, Rave FM 91.7, Unique FM 103.1, and of course King FM 87.9 FM, Teamset 94.1 FM, Tungba 90.3 FM, and Akorede FM 98.9. My name is Babájídé Olúwaṣeun. We have our guests with us who are seated, and during the course of this special program, we'll introduce them. We'll hear from the horse's mouth. Let me hand you back now to my colleague, Babátúndé Azeez Ọlọ́yẹwà. Ó ṣeun Babájídé Olúwaṣeun bá ti mọ̀ ṣe ní alálàáfíà bọ̀rẹ́ lọ́kọ̀ọ̀kan èjèèjì. Àwọn àlejò wa ti wà ń kalẹ̀ lónìí tí wọ́n sì mọ̀ fìdáhùn sí àwọn béèrè tí àwọn èèyàn ti ń béèrè tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìjọba àbílẹ̀, ìjọba ẹsẹ̀ kùkú, owó àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì, owó àwọn òṣìṣẹ́ àti bí nǹkan ṣe ń lọ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, torí pé ọ̀rọ̀ yìí ti di fàǹfà, ó ti lọ ilé ẹjọ́ lọ́tún lọ́sì, ó sì ti di tí à ń gbà bí ẹni gbàgbà ọtí. Ìwọ ló jàre, èmi ló jàre ti wà lórí ọ̀rọ̀ yìí lóríṣiríṣi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì ti ń wò pé bó gan la wà, níbo gan la wà, ta gan ló yẹ kó wà láàyè yìí, bó ló ti yẹ kó ti rí. Àwọn kan ń pé àwọn kan yẹn nìkan jẹ, àwọn kan pé rárá o, bó ti yẹ orí rèé. Àwọn onímọ̀ nípa ètò ìdájọ́ tó jẹ́ lọ́ọ̀yà, agbẹjọ́rò tó dáńtọ́, àwọn náà wà ń kalẹ̀ lónìí. Gbogbo wọn lájọ mọ́ gbé ọ̀rọ̀ yìí yẹ̀ wò, níbo gan ta ló yẹ kó wà láàyè wo gan, bó ló ti yẹ kó rí gan. Lára àwọn àlejò wa tí ń bẹ nínú ilé lónìí ni barrister Waliu Salimon. Ẹ ṣeun púpọ̀ pé ẹ ti darapọ̀ mọ́ wa lórí ètò lónìí. Ẹ káàbọ̀ sórí ètò, ẹ bá wa kí àwọn aráalé. Ẹ ṣeun atọ́kùn àti gbogbo aráalé, a kú ojúmọ́ gbogbo ará ìpínlẹ̀ Ọ̀ṣun, a kú bí ojú ọjọ́ ṣe rí o. Adúpẹ́ ṣeun. Ànábì ó pàgbàdà yóò mú gbà tó dùn dé o, báyìí kí ó mọ rí lọ o. Àmín ìwọ Ọlọ́run. Tó bákan náà a ní barrister Gòkè Ògúnṣọlá tí wọ́n jẹ́ legal
adviser APC bákan náà wọ́n jẹ́ alága ìrẹ́pọ̀dùn local government àwọn náà wà nínú ilé pẹ̀lú ẹ bá kí àwọn aráalé. ẹ ṣe mú kí àwọn ọmọ Nàìjíríà pàápàá jùlọ olùgbé àti ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n ń gbọ́ alásìkò yìí lágbára Ọlọ́run láìpẹ́ láì jìnnà ìjọba yín ó dé o. àmì àṣẹ. tó bákan náà a ní barrister Muideen Adéoyè Galadima nínú ilé ẹ káàbọ̀. mo kí gbogbo ara ilé o ẹ ṣe àdúpẹ́. tó a ní barrister Adébísí Amos Káyọ̀dé àwọn náà wà nínú ilé pẹ̀lú wa lónìí. mo kí gbogbo ọmọ káàrọ̀ òjíire mo kí ọmọ Ọ̀ṣun ìgbọ̀tún ó ti dénà ìfọkànbalẹ̀. ọ̀dà Honourable Kọ́lápọ̀ Adéyanjú àwọn náà àjọ wà lára àwọn àlejò wa ni. Ọláyanjú ẹ ṣeun ẹ mọ́ bínú. a kí gbogbo ọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀ṣun à ń bọ̀ àti dé. ọ̀dà tó bákan náà ní chairman ad hoc committee fún Algon on publicity nínú ilé comrade Kẹ́hìndé Àyàntújí adúpẹ́ o ẹ ṣeun fún adúpẹ́ ẹ ṣeun fún bẹ́ẹ̀ ṣe pé arrange gbogbo bí nǹkan ṣe ń lọ yìí. ọ̀dà lónìí a ní bàbá wa náà nínú ilé Prince Adégòkè tí bóyá mọ̀ sí Banik ẹ bá kí àwọn ará lẹ́sà. mo kí gbogbo ọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀ṣun nílé lóko ní ẹ̀yìn odi pàápàá jùlọ àwọn kábíyèsí aláyélúwà ẹ jọ̀ọ́ ẹ bá wa fìdílé nǹkan kẹ̀kẹ̀tẹ̀fẹ̀ nínú ọlá láàfin láti gbọ́ ohun tí a fẹ́ bá yín sọ lẹ́nìí torí òtítọ́ ọ̀rọ̀ ajáde bí rọ́ lọ lógún ọdún ọjọ́ kan ní òdodo bá ẹ kú tẹnu. àdúgbò ọ̀dà ẹja bẹ̀rẹ̀ báyìí láì dé ìnàpẹ́ ẹnu ọ̀rọ̀ local government ó ti di ntí à ń gbà bí ẹni gbàgbà ọtí ní ìsìn ó ti ń lọ bí ọdún kan kódà kí n pé inú oṣù yìí náà ní láfẹ́ pé ọ̀pọ̀ ọdún kan ṣáájú àsìkò yìí la ti ń fà á lọ́wájú tá ń fa lọ ẹ̀yìn tó ti dọ̀rọ̀ ilé ẹjọ́ tó ti dọ̀rọ̀ bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ bó o la ti rìn tá a fi débi tá a dé ìtorí tí ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun yìí ó fẹ́ dàbí ẹni pé kò tí ì ṣẹlẹ̀ níbi kankan rí bó o la ti rìn tá a fi débi tá a dé yìí kí la sì bára wa láàyè tá a bára wa yìí barrister Waliu Samuel ni wọ́n fẹ́ kún fi dáhùn sí eléyìí gẹ́gẹ́ bí agbẹjọ́rò tó dáńtọ́. ẹ mọ̀ ṣé wọn atọ́kùn bá a tiẹ̀ ní pé àbáníká sọ pé ààrí báyìí ààrí eléyìí àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni ṣùgbọ́n níbi tó bá jẹ́ pé ẹ̀yin àgbà àwọn Yorùbá wọn ní pé bí ilé kan bá ń tòrò bóyá ká ní pé ọmọ àlebẹ̀ ní ìdàgbà bóyá òun ni nǹkan tí ó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ sí wa níbí yìí nǹkan tí ó fẹ́ di wàhálà bí tó di gbọdọ̀ ọ̀run sọ lọ́sùn kì í ṣe tó yẹ kó tó ìjà kò tó yẹ kó tẹ̀ fa wàhálà lọ́wọ́ rárá torí pé ó súnmọ́ ètò ọ̀gẹ̀dẹ̀ tí ò yẹ ká lọ àdá sí kí ló jẹ́ sọ bẹ́ẹ̀ òun ni wípé fún àwọn amòye àbẹ́ni tó bá ti ń fi ọkàn bá wa bọ̀ á rí wípé wàhálà yìí kò bá ti wáyé o ẹ̀ta ló yóò wà ń bì kan ta ni ò yẹ kó wà ń bì kan nítorí pé a rántí pé ní ọjọ́ 17 oṣù kọkànlá ọdún 2022 tí gómìnà wa tí à ń ṣe ìbúra fún wọn ara ṣe àkọ́tọ́kọ́ mú tó ní wípé kí a kọ́ ṣètò bí a ṣe ní kí àwọn alága tí a dìbò yàn níjọ́ náà lọ́hùn kí wọ́n mọ̀ lọ lé wọn láwọn gbé lórí ìdájọ́ ilé ẹjọ́ ìkejì ni pé àwọn lọ́balọ́ba kan kí wọ́n mọ̀ lọ lé executive order ní iṣẹ́ àkọ́kọ́ tí wọ́n kọ́ mú ṣe tó fà tó yẹ pé ó di pé à ń yọba à ń yọ̀jòyè nínú ìtàn nígbà wọn náà ṣe kéré tó yìí torí ó tó jọ mẹ́ta tá a délé ayé náà rí àwọn ò gbọ́ rí pé ọba àti àbí ìjọba àmọ́ sáré pé ọba alákọ̀ọ́yọ àbí pé kí alága council kọ́kọ́ mọ̀ lọ lé èyí kọ́kọ́ sáà kọ́ o tí èyí ó di gómìnà tó jẹ́ pé ọ̀tọ̀ ní ẹgbẹ́ tí ó wà ní orí ìjọba àpèrè ìjọba ní àwọn ìjọba àbílẹ̀ ó ṣẹlẹ̀ nígbà tí ọ̀gbẹ́ni Rauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá tó dé síbẹ̀ àwọn ọmọ ẹgbẹ́ ọlọ́mùbùrẹ́là àwọn náà wà ní council jọ́nà lọ́hùn ilé ẹjọ́ ti ní kí wọ́n mọ̀ lọ lé ṣùgbọ́n torí pé wọ́n pẹ́jọ́ kò tẹ́mi lọ́rùn jọ́nà lọ́hùn tí ilé ẹjọ́ ò tí gbọ́ Arẹ́gbẹ́ṣọlá ó ní kó máa bá ìjọba wọn lọ lágbèjọba yìí ta bá dórí APC lẹ́yìn ìgbà náà àwọn ò lé wọn lọ ṣùgbọ́n níjọ́ náà lọ́hùn wọ́n ní pé ilé ni kí àwọn èèyàn máa lọ pé kọ́sà máa lọ lé ni pẹ̀lú executive order bó ti jẹ́ pé ẹjọ́ ń bẹ ní ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn ṣùgbọ́n ńgbà tí Ọlọ́run ó ṣe ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn ó di ọjọ́ 10 oṣù kejì ọdún 2025 tí a lò tán yìí ilé ẹjọ́ ó gbọ́ ẹjọ́ ìbéèrè wo ni a kó síwájú ilé ẹjọ́ níjọ́ náà lọ́hùn a béèrè pé ilé ẹjọ́ kó bá wa sọ pé ṣé iyọ̀ tí wọ́n yọ wọ́n àti ẹjọ́ tí wọ́n pè láti fi pé kán fi yọ àwọn èèyàn yìí pé ṣé ó yẹ kí ẹjọ́ yẹn pé ṣé ó bófin mu a sì béèrè fún a béèrè fún tí àwọn olóyìnbó ń pè ní reliefs àbí prayer pé kí ilé ẹjọ́
kó bá gbé ọ̀rọ̀ wa yẹ̀wò lórí ìbéèrè 8 tá a gbé síwájú ilé ẹjọ́ náà lọ́hùn pé kán bá wa wò wípé àkọ́kọ́ ń ta kọ́ gbé sílé ẹjọ́ tó jẹ́ pé bófin mu ni wípé tẹ́ bá pẹ́ ẹjọ́ kò tẹ́ mi lọ́rùn ń tẹ́ kọ́ sọ ni pé kílé ẹjọ́ kọ́kọ́ sọ wípé òfin pé ẹjọ́ tẹ́ pè yí o òun kọ́kọ́ rí pé ẹjọ́ tó lálàáfíà ni pé òun sì gbà wọlé ìtumọ̀ rẹ̀ ni pé tí ẹjọ́ sọ pé òun gba tẹ́ sọ wọlé ọ̀nà mẹ́ta ló fi ń dájọ́ nílé ẹjọ́ nínú kó sọ pé ẹjọ́ tó pè yí o àgbà wọlé ọ̀nà kejì ni kó sọ pé ẹjọ́ tó pè yí o àgbà wọlé ọ̀nà kẹta ni kó sọ pé ẹjọ́ tó pè yí o àgbà díẹ̀ wọlé nǹkan tó béèrè àgbà yòókù wọlé sílẹ̀ ẹjọ́ bá sọ pé mo gba ẹjọ́ tó pè yí pé ẹjọ́ rẹ̀ ọlẹ́sẹ̀ ńlẹ̀ ọlálàáfíà ìtumọ̀ rẹ̀ ni wípé ìbéèrè tó béèrè iwájú ilé ẹjọ́ ṣàgbé tó bá làákà ìmúná náà nù láwùrẹ̀ ká bí èsì lọ́yà ọmọ yìí pé n bá ní pé ẹjọ́ tó rò yìí ààrẹ ẹjọ́ rẹ̀ ìtumọ̀ rẹ̀ ni pé gbogbo béèrè tó béèrè mo fi fún ọ lótúmọ̀ sí ẹjọ́ tó rò yìí o kìí ṣe kò sí ààrẹ ń bẹ̀ ìtumọ̀ rẹ̀ pé béèrè tó ní kí ilé ẹjọ́ ṣe fún ọ ilé ẹjọ́ ò ní lè ṣe fún ọ ni ilé ẹjọ́ tó rò yìí o ààrẹ díẹ̀ ń bẹ ẹ̀bí díẹ̀ ń bẹ ilé ẹjọ́ yóò wá yàn nànà pé eléyìí ló járe eléyìí ló jẹ̀bi ṣùgbọ́n níbi tiwa wọ́n ní pé ààrẹ òun la jẹ ṣùgbọ́n nígbà tí àwọn ará ibi tí wọ́n bọ̀ sí gbòòrò wọ́n ní wọ́n kẹsàn pé ààrẹ lásán la jẹ ni ẹ̀wọ̀n ọ̀sọ́ nǹkan tá a bèrè lọ́wọ́ ilé ẹjọ́ àwọn tó sọ náà ẹni burú mọ́ o ẹni tó sọ fún ló ń wá o àwọn tó ń bá wọn ṣe àtúpalẹ̀ ọ̀rọ̀ náà ìjọ náà lọ́hùn wọ́n mọ̀ pé àbòsí làwọn ń ṣe o ṣùgbọ́n torí pé tó fẹ́ gbọ́ àwọn tó fẹ́ sọ̀rọ̀ fún tó fẹ́ gbọ́ ni wọ́n fẹ́ kí wọ́n gbọ́ làwọn náà ṣe ń wí tí wọ́n sọ fún wọn ìjọ náà lọ́hùn lórí eléyìí òun ni àwọn ènìyàn wa láṣẹ òpin rẹ kí wọ́n padà sí ilé ibi iṣẹ́ wọn fún ìgbà àkọ́kọ́ lẹ́yìn ìgbà tá a ti dìbò yẹn tó gbóhùn tó kún wọn lọ́jọ́ kan bẹ̀ pé kí wọ́n padà sẹ́nu iṣẹ́ wọn fún ìgbà àkọ́kọ́ lórí ẹjọ́ tí ẹlẹ́jọ́ kò tẹ́mi lọ́rùn dìgbà tí tó gbé tó fi sọ gangan ni wípé tá a bá ti yàn sípò tí a bá ní pé tí ilé ẹjọ́ bá ti ẹ̀ yọ tó bá lè pẹ́jọ́ kò tẹ́mi lọ́rùn títí tí ilé ẹjọ́ tó ga jù ó fi yanjú ọ̀rọ̀ rẹ̀ ó gbọ́dọ̀ wà nípò ni ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ lọ́sùn níjọ́ tí gómìnà wa dé ni wọ́n lé àwọn èèyàn yìí lọ ṣùgbọ́n nígbà tí ilé ẹjọ́ wa dájọ́ ní ọjọ́ 10 oṣù kejì ọdún tó kọjá yìí pé kó wọ́n padà sípò èrò tiwa ni wípé gẹ́gẹ́ bí gómìnà tó yẹ pé òfin la fi yàn wọ́n tẹ̀lé òfin pé wọ́n gbà pé káwọn èèyàn yìí kó padà síbi iṣẹ́ wọn ṣùgbọ́n kí la rí wọ́n ní wọ́n fárígá wọ́n ní kò sí bẹ́ẹ̀ torí pé ilé ẹjọ́ sọ pé kán padà sípò nígbà jẹ́ pé àwọn ìbéèrè tàṣìkò síwájú ilé ẹjọ́ ó yanjú kò dájúrú ara rẹ̀ sì ni pé kí wọ́n dá àwọn èèyàn wa padà sí ipò tí wọ́n wà ní ọjọ́ tí gómìnà yọ wọ́n pẹ̀lú òfin executive order orí eléyìí la wà ní wọ́n bá tún ní àwọn tó kọjọ́ kan nílẹ̀ pé kinní kan o òun ló fà á tó fi jẹ́ pé wọ́n tó wá tún di ọjọ́ kẹfà nínú oṣù kẹfà ọdún tí a tún lò yẹn náà ilé ẹjọ́ kan náà ó tó wá dájọ́ ṣùgbọ́n ẹ̀rí pé tí wọ́n mọ̀ sọ ni pé tẹ́ bá bí wọ́n lè rè wọ́n ní pé ilé ẹjọ́ tí wọ́n dáhùn wọ́n ní pé ọ̀kan ni ti APP àti ti APC ọ̀kan ni PDP àti ti kínípẹ́ ti PDP ni wọ́n dá PDP làwọn tó ń sọ̀rọ̀ yìí o kó tó kọ́ ti di àkọ́pàtì àbí kílókọ́ ló ń jẹ́ lónìí báyìí níjọ́ náà lọ́hùn PDP ni wọ́n ń jẹ́ àwọn ni wọ́n pẹ́jọ́ ẹjọ́ wọn ni wọ́n dá ní ọjọ́ 10 oṣù kejì tí mo sọ yẹn tí ilé ẹjọ́ sì ní pé àwa la jàre ṣùgbọ́n ẹ má bínú tí wọ́n wá dé nígbà tí wọ́n wá dájọ́ mi tí ẹjọ́ wá ní pé níta kíláàsì ìbẹ̀rẹ̀ fún ẹjọ́ kejì tí wọ́n parọ́ pé ilé ẹjọ́ ti lé wa níta bẹ̀rẹ̀ ní wípé ẹjọ́ kan bẹ tí ó yẹ pé apàtì ẹjọ́ APP tá apàtì ní Federal High Court tá méjèèjì ní ilé ẹjọ́ dájọ́ lórí ṣùgbọ́n àwọn àmọ̀ pé kankan ní bẹnu méjèèjì ọ̀kan ní atẹ̀lé nígbà tá àwọn èyí kan mọ̀ pé àbáfẹ́ sá lọ ní àbádọ́dá náà ẹjọ́ kejì náà ẹ̀tún máa tó mú ilé ẹjọ́ wá ní pẹ́rọ òun ò ní tó mú kí wọ́n lè dídé ní ẹgbẹ́ wọn ní tuntun pa tí wọ́n sọ fún àwọn èèyàn ń gbòòrò lélẹ́yìí o ilé ẹjọ́ ní wípé ìbéèrè tá a béèrè lọ́wọ́ òun ẹjọ́ wa lọ ka ìdájọ́ yẹn níparí rẹ̀ ní ọdún kọ́ bá wọn pé ní ìbéèrè tá a béèrè lọ́wọ́ òun pé kó wò tó ẹjọ́ yìí mú n tá à ń sọ ni wípé ẹjọ́ tóun ti dá ní ọjọ́ 10 oṣù kejì kó wò tó ṣe àtúpalẹ̀ rẹ̀ èyí tí àǹfààní rò sí lábẹ́ òfin táwọn náà sì mọ̀ bẹ́ẹ̀ tó tọ́ àti pé èmi ni pé káwọn mọ sit on appeal lórí case táwọn ti decide ẹ má bínú pé mo sọ òyìnbó ìtumọ̀ rẹ̀ náà nìyẹn so nípa báyìí pé kò ní rọrùn fún àwọn o láti pé ẹjọ́ ta ní káwọn release o kìí pé kẹ́tù dá padà sí orí àtẹ ìgbẹ́jọ́ báwọn ní lè ṣe mọ́ èyí là ń bá bọ̀ la fi ní pé káwọn èèyàn wa kí wọ́n padà sí ibi iṣẹ́ wọn kí nìkan tá a rí ikú ni wọ́n fi ń dá àwọn èèyàn wa wò lórí rẹ̀ ìjọ́nà lọ́hùn ńgbà táwọn èèyàn padà ara èmi tá a sọ lọ́hùn kí ọlọ́mọ àfọ̀rúnkẹ́ ní ọ̀gbẹ́ni Rẹ̀mí Abbas wọ́n pa nífọ̀nàfọ̀nsu yàtọ̀ sí àwọn ẹ̀mí yòókù tó tún sọnù nígboro tó dá ọmọ ẹgbẹ́ wa èyí ni à ń bá bọ̀ títí tí tá a bá dé àsìkò tí a wà yìí n tí àwọn sọ fún ilé-ẹjọ́ lọ́dọ̀ pé bóyá kò tètè kàn yẹn sá ṣùgbọ́n ìbẹ̀rẹ̀ wàhálà wa òun ni mo sọ fún wa ní ṣókí yẹn. ọ̀dà
tó òun náà ni àwọn èèyàn ti gbọ́ yìí á ṣe ojú òpó pélé tó bá dà sí kò ṣùgbọ́n mo fẹ́ ká kọ́kọ́ yànnà náà gbogbo báwọn ọ̀rọ̀ yìí ti rí lọ́kọ̀ọ̀kan èjèèjì tá a bá wá kú ńbẹ̀ láṣẹ̀ṣẹ̀ wá ṣe ojú òpó pélé ṣùgbọ́n mo fẹ́ káwọn èèyàn máa fi tọkàntọkàn ká ṣí ọkàn wálẹ̀ ká máa bá ọ̀rọ̀ yìí bọ̀ lọ́kọ̀ọ̀kan èjèèjì bí ti lọ ẹ jẹ́ kí n tún dọ́dọ̀ Babájídé Olúwaṣeun kó náà mú béèrè tiẹ̀ lẹ̀. All right, thank you, Babatunde Azeez Oloyewan. Well, for our listeners, once again, this is a special program coming through to everybody in Osun State, every resident, every listener right now. It is authoritative that the entire Osun State is tuned in to this frequency, monitoring and going through the conversation right now with us in the studio. We have representatives of the Osun Algon and also representatives and chieftain of the APC with us in the studio. And the major point of this interactive session is to understand what has been transpiring involving the local government funds, the drama, how it started, and of course, where we are in this very moment. Once again, we'd like to acknowledge the presence of the various media outlets in Osun State who are also tuned in and beaming this to the entire Osun State and its environs. We're talking about Akure, we're talking about Ikiti, we're talking about Kwara in this moment. Crown FM, Rave, Unique, Diamond 88.5, of course, yeah, right here. King FM, Team Said 94.1, Tungba FM 90.3, and Akorede FM 98.9. Let me go to my question, of course, that will be answered by our guests in English. Now, don't forget, of course, with us right here, our representatives who are ready to deliver. Barrister Waliu Salmon, let us again have a look at how things are from the beginning. Or, of course, anyone who wants to have a look at this, by the way. Now, in this moment, my question is this. You are a counsel. This is Barrister Galadima. Right. You are a counsel in both the appeal that came up in Akure. Lawyers, of course, have given us various interpretations, Barrister Galadima. Those have been in favor of the APC, others in favor with the PDP, and these interpretations have confused every one of us. Again, we ask the question, what is the position of the Supreme Court in this particular ruling? Can you break things down for us right now, sir? Thank you so much. Thank you, Mr. I forgot the name. I want to start this explanation from this point of view. The whole crisis in the state boils down to probably also state government inability to understand the role of a government. The essence of government is to maintain the rule of law. When court speaks, that is the opinion of the court, and it binds every individual persons, even including the executive arm of the government. In our own legal phraseology, that opinion of the court is what we all know as the judgment, court decision. And that's why, and to ensure, and where there is no law and order, the opposite is anarchy, which exactly is what we are experiencing partially in Osun State as a result of inability of the state government, current state government, to understand the legal obligation places on it by the Constitution. On 27th of October, on 27th of November, 2022, the matter started before the last administration exhausted its tenure, but it snowballed into the term of the current government. So on 27th of November, was it 27th or 25th of November 2022, there was a landmark judgment by which the Federal High Court sitting in Oshogbo delivered a judgment whereby it nullified the local government election held in Osun State on 15th of October 2022. By the law, express provision of the law,
once the people that lost, I'm talking about the elected officers that lost the case, showed interest to proceed to the higher court, the government should allow them to remain in the office pending the time they will exhaust their right of appeal. But this never happened. The government, also state government, by Governor Senator Ademola Adeleke, issued a direct executive order on 27th of November 2022, whereby he dissolved the whole councils in the state, premising that on the judgment delivered by the Federal High Court on 25th of that month, 2022, notwithstanding the fact that the people appealed immediately to the Court of Appeal. So the matter continued like that, and people left the office. They did not protest. That's one thing I want to cherish about these APC people. They did not protest. They did not do anything. They just went home quietly. But on February 10, 2025, the Court of Appeal said the judgment of the lower court is a nullity. As a matter of fact, the court did not stop at that level. It went further to award costs against the respondent in that matter, indicating a total victory for the elected officers. That was the interpretation. That's exactly not. In fact, as a matter of fact, we don't even need to go into the issue of interpretation. It is a one-way traffic. Once you win, and allowed. Once you win, you know you win. If you lose, you know you lose. So you cannot go to the comfort of your room and bring out a pen to tell the world that, fine, God has rendered its own judgment in this matter. But my own interpretation of that judgment is this. You are going back to the state of anarchy. The best you should have done in that regard is to proceed to the upset, which is the Supreme Court. If we are to go by that tradition, which I pray it must die in the state, to avoid a continuous state of anarchy, nobody will lose in court anymore. All you just have to do is that once you go to court, because you don't want to engage in any kind of self-help, you go to court. If you lose the case, you go back to your room and say, this is my own interpretation of the judgment. All right. Thank you, Barrister Galadima, for this clarification. Of course, in Osun State, there is no state of anarchy. It is a state again of peace, currently ongoing. I want to hand you over to my colleague, Babatunde Aziz, who has more questions. Barrister Galadima, eléyìí tẹ́ ẹ ṣàlàyé yìí yóò wù mí kẹ́ ẹ ṣàlàyé ẹ̀ náà ní Yorùbá. Mo ń padà bọ̀ lọ́dọ̀ Barrister Wali Salmon náà táwọn náà sọ pé wọ́n fèbó jẹ́ níwọ̀nba ní summary kan fáwọn èèyàn wa. So eléyìí tẹ́ ẹ ṣàlàyé yìí, ẹ̀yin gẹ́gẹ́ bí agbẹjọ́rò fún ẹgbẹ́ yìí tí ẹ sì wà ń bẹ̀ ńgbà tí wọ́n ṣe títí ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn pẹ̀lú èsì tó jáde àti ìdájọ́ tó jáde tó sì ti di fàǹfà, ìwọ ló gbé, èmi ló gbé, kò pé ọ lọ, ó pé ọ lọ, ọ̀dà ó ti dá yín láre, kò sì pé ẹ padà káńsù torí wọn ò ní ẹ padà káńsù bí wọ́n ti kọ́ pé ẹ padà káńsù. Ẹ bá wa ṣàlàyé ẹ̀ gẹ́gẹ́ bí agbẹjọ́rò tó jẹ́ pé ẹ wà ń bẹ̀ tó jẹ́ pé yín náà tẹ̀lé ẹjọ́ yìí. Ẹ ṣeun dúpẹ́ atọ́kùn ètò. Ẹ jẹ́ kí n sáré bẹ̀rẹ̀ nípìnlẹ̀ padà. Ilé ẹjọ́ tá a sọ yìí ó bẹ̀rẹ̀ nígbà tí ìjọba tàná tó kó gbá sílé tó wà lórí àlééfà. So wọ́n parí ìdájọ́ yìí tó fi di pé ìjọba Adémọ́lá Adélékè PDP wọ́n dórí àlééfà. Ṣùgbọ́n nígbà tó di ọjọ́ 25 oṣù kọkànlá ọdún 2022, ilé ẹjọ́ gíga nílùú Òṣogbo ó dájọ́ pé ìdìbò tí wọ́n dì o kò bá òfin mu. Fún di eléyìí kan máa lọlé ni gbogbo wọn ṣe túká. Àwọn ẹni yóò bọ́ sórí títì kan máa kó àdá kó bọn o. Wọ́n bọ́ sórí títì kan máa pariwo. Ẹ jẹ́ kí n sáré fi kún kí n má bàa gbàgbé. Ok, mi nígbàgbé máa fi kún ṣá. Bí wọn kò síbẹ̀ wọ́n pariwo, wọ́n ṣe anything. Wọ́n lọ sí ilé ẹjọ́ gíga tó wà nílùú Àkúrẹ́ pé àwọn ò fara mọ́ ìdájọ́ yìí. Nígbà tó di ọjọ́ 10 oṣù kejì ọdún 2025, ilé ẹjọ́ tó wà lókè ó wò àwọn mẹ́ta ni wọ́n jókòó lórí eléyìí yàtọ̀ fún ìdájọ́ ẹnìkan. Àwọn ní rárá ìdájọ́ tẹ́ ẹ dá yìí ò dá o. Fún di eléyìí ní tá à ń pè ní nullity ní tí ó exist in the eyes of the law, nǹkan tí ò ṣẹlẹ̀ rí rárá. Wọ́n wá dá dó síbẹ̀, wọ́n ní kan tún lọ san
owó ìtanràn fún pé bí wọ́n ṣe dà wá láàmú lórí ìdájọ́ yẹn kò ṣe wípé ni wọ́n sọ fún mi àjọ bẹ̀rẹ̀ gbogbo ẹjọ́ ẹ̀ pátápátá àdéjọba níbi tó dé yìí ni ilé ẹjọ́ bá dá wọn ó sọ pé òun nígbà tí n tó tú wọn ká tí wọ́n lè sọnù pé kò sí ń bẹ̀ mọ́ lójú òfin ìtumọ̀ rẹ̀ ni pé kò sí ẹ̀sẹ̀jọ́ tó lé wọn kúrò ní káńsù yẹn bí wọ́n ti ṣe padà sí secretariat wọn nìyẹn nígbà tó lẹ̀ dìgbà wọn padà torí gbà wọn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ tí wọn àti rí nǹkan kan ṣe tí wọ́n fi tú wọn ká bí wọ́n ṣe lọ bá wọn níbẹ̀ tí wọ́n lọ ṣe wọ́n lè ṣe nìyẹn tó fi di pé ẹnìkan nínú wọn honourable late Muideen Remi Abbas ó jáde láyé kọ́lọ́n kó bá a fọ̀rọ̀ kẹ́ ká má rí ìwé mọ́. nígbà tó wá di ọjọ́ 30 oṣù kọkànlá àwọn ni wọ́n pẹjọ́ kìíní àwọn náà wọ́n tún lọ fi ọgbọ́n pe ẹjọ́ kejì kó tó dìgbà yẹn lórí ìdìbò local government yẹn náà wọ́n pe méjèèjì sí tí ò dẹ̀ bá òfin mu ìdí ni pé tílẹ̀ ẹjọ́ bá ní ok ẹ̀yin lẹ sọ pé ẹni ilé yìí mo gbé ń lọ ilé ẹjọ́ á ti wà ń court mo tún wá lọ pẹjọ́ mi lórí ilé again mo gbé ń lọ ilé ẹjọ́ náà pé èmi mo nílé ilé ẹjọ́ ti wá dá pé èmi kọ́ mo ní o ẹ̀yin lẹ nílé nígbà wá di ọjọ́ 27 November yẹn ọjọ́ 27 oṣù kọkànlá ọdún 2022 ìjọba wa ní fún ìdájọ́ tí wọ́n ti ṣe pé wọ́n kọ́ ló nílé ẹ lọ wọlé ilé ti tàn kò sẹ́jọ́ mọ́ tí èkejì tí wọ́n pè tó máa ṣiṣẹ́ lé lórí nínú ìwé òfin wọ́n ń pè ní academic exercise làwa fi wò pé eléyìí náà lórí méjèèjì ọ̀rọ̀ election 15 October 2022 ni wọ́n pèlè so ń gbàtà ariwo tó wá àti bọ́ọ̀bẹ̀ tán tí wọ́n ti dá wa padà ariwo wá pọ̀ ó tún kù dájọ́ kan ó túmọ̀ sí pé tẹ́ bá gbà kírun yẹn máa ṣẹlẹ̀ lábí òfin tó fi òfin gbà ni pé kò ní túmọ̀ sí tẹ́ bá ti pẹjọ́ kan báyìí ẹ tún mọ́ ẹlòmíì kó pẹjọ́ lórí ẹ tún mọ́ ẹlòmíì kó pẹjọ́ lórí ẹ títí yóò máa lọ báyẹn ni wàhálà máa ṣẹlẹ̀ òfin fi tako gbogbo orú nǹkan nígbà wá débẹ̀ pé òkè tẹ́ bá wò pé báyà à ń sá fẹ́lẹ̀ tẹ́ pè ní àwa la lọ fáìl lákùrẹ́ pé òkè o èyí tán náà fílẹ̀ ọ̀ya kílẹ̀ ẹjọ́ tó wò tí ò bá ní forí sọpẹ́ bíi tàkọ́kọ́ yẹn náà bó ṣe ṣe wọ́n ní rárá kílẹ̀ ẹjọ́ mọ́ ti wò wọ́n wá takọ́ ilé ẹjọ́ wa ní ẹ máa gbọ́ o wa ní tó bá rí bẹ́ẹ̀ tòótọ́ àwa náà la dájọ́ lọ́jọ́ 10 oṣù kejì tá a sọ wípé ní ẹ ti win ilé ẹjọ́ tẹ́ ẹ tún gbé wa irú tẹ tá a dá yìí ni àwọn ò ní wá jókòó lórí eléyìí mọ́ àdẹ̀ ní wò mọ́ a dúró pẹ̀lú ìdájọ́ ọjọ́ 10 oṣù kejì 2025 fúdì yẹn àtún eléyìí gbé jáde mọ́ àwọn náà wọ́n tún lù sí bẹ́ẹ̀ yẹn wọ́n wá láwọn ọ̀gbà yẹn bí wọ́n ṣe wá bọ́ sí ìlú nìyẹn lórí tí mo wá ń sọ fún yìí wọ́n ti pe ẹjọ́ tó lé ní 13 lórí ẹ̀ kò sí kankan tí wọ́n wìn nígbà wọn kò sí kankan tí wọ́n wìn tó bá jẹ́ pé àyè wà Maraka decision court gangan àti ti supreme àti ti court of appeal Maraka láàrin ìṣẹ́jú méjì fún gbogbo ayé kan gbọ́ kò séyìí tí wọ́n ti jàre nínú gbogbo ẹ̀ mo ń sọ báyìí authoritatively kò séyìí tí wọ́n ti jàre ṣùgbọ́n torí pé ẹ mọ̀ Yorùbá máa ń pòwe kan wọ́n ní téèyàn bá lẹ́yìn bàbá rí ẹ̀ ọ̀tẹ̀ so bó ṣe rí nìyẹn ṣá. ọ̀dà tó ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ látẹnu barrister Galadima yìí ẹ jẹ́ tún tọkọ́ sọ́sọ́dọ̀ barrister Adébísí ọ̀dà barrister Adébísí ilé ẹjọ́ tó ga jùlọ Supreme Court wọ́n ti gbẹ́dájọ́ tiwọn kalẹ̀ lórí àwọn ọ̀rọ̀ tí ń di fàǹfà yìí kí ni tí Supreme Court sọ gan-an ẹ jẹ́ ó yé àwọn èèyàn. ẹ ṣé ọmọ Nàìjíríà ẹ ṣé ọmọ káàdùjúre a sì dúpẹ́ fún àǹfààní tí a tún rí lónìí láti sọ ọ̀rọ̀ yìí torí pé àmọ́ tó tẹ̀ lọ́sùn gẹ́gẹ́ bí amòfin àwọn òní báwọn igi tí ò léèrà Supreme Court lọ́jọ́ 5 oṣù kejìlá wọ́n gbé ẹjọ́ tí gọ́fúnà Ọ̀ṣun pè àti àtúnjẹ́rà rẹ̀ tó pè wá sí Supreme Court wọ́n gbé yẹ̀wò àwọn èèyàn tiẹ̀ ti ń wo pé ayẹ́kọ́ ti dájọ́ ẹ̀ àmọ́ lọ́rọ̀ ẹjọ́ dídá ò rí báyẹn wọ́n gbé yẹ̀wò kì í sọ̀rọ̀ sẹ́ńtímẹ́ǹtì àwọn sì dúró lórí ẹjọ́ táwọn dá ní ọjọ́ 11 oṣù keje 2024 wípé autonomy yẹn ni òmìnira gbọ́dọ̀ wà fún local government kéde ní díẹ̀ wọ́n ní nígbà wáṣẹ̀ torí pé èèyàn ló ń ṣe ìtàn gbọ́dọ̀ máa ṣe ọmọ ènìyàn man makes history not history making man yẹn ni wípé owó tó tọ́ fún àwọn ìjọba ẹsẹ̀ kúkú yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ fúnra wọn náà lọ́ máa ń gbà ní Àbújá ọ̀ ní Central gbà yẹn ní Federal Republic tó yẹ pé wọ́n á náwó wọ́n á kẹ́ńtà ọ̀pọ̀lọpọ̀ ṣòro lójú ọ̀nà tó fi wá jẹ́ pé kábà ní ká máa bá báyìí lọ ẹ jẹ́ ká wá change system ká máa sanwó ìsọdọ̀ àwọn gọ́fúnà wọn gẹ́gẹ́ bí trustee ẹ bá dé pé ẹ ní trustee kí á ti kà lọ jẹ́ you are not the landlord àwọn tó lówó gangan ní àwọn local government àwọn àdìpá àwọn gọ́fúnà ọ̀pọ̀lọpọ̀ wọn
wọn tẹ̀lé àdéhùn joint account yẹn o ni wọ́n ti ń ṣàìpọ̀ ń wo àwọn ẹsẹ̀ kúkú ṣùgbọ́n wá ní pé even wo attorney general of the federation lójúṣe sẹ́ wípé ẹ gbọ́dọ̀ jẹ́ kí òfin táwọn ẹjọ́ táwọn dá ní ọjọ́ kọ̀ọ̀kan lọ́sọ̀rọ̀ keje yìí 2024 kó múlẹ̀ therefore ẹ̀yin tẹ́ wá láti Ọ̀ṣun state mẹ́dúsọ́ mẹ́ta lọ́pàá lẹ jẹ́ ìyẹn ni pé aláyọ̀nùsọ lágbára láti pe ẹjọ́ yìí torí pé kí ni àwọn local government gangan tó wáyé pọ́n dáhùn lójú wípé àwọn jálága lóòótọ́ àwọn gangan lè kó wà lórí process court kan pẹjọ́ yẹn àwọn tẹ̀yà tó ní kò sí tó lẹ́tà kankan kò sí ìwé ìgbẹ́jọ́ kan tó fi lágbára pé kẹ́pẹ́jọ́ ẹ̀ lórúkọ local government kankan therefore ẹjọ́ tẹ́ ẹ pé kò lẹ́sẹ̀ ńlẹ̀ tó sì túmọ̀ sí pé ìjọba ẹsẹ̀ kúkú tó wà níjọba local government àwọn nìkan ló lágbára láti pẹjọ́ àwọn tá a sì mọ̀ tán sì wà ń bẹ̀ lónìí lọ́wọ́ ní Ọ̀ṣun state gẹ́gẹ́ bí ìdájọ́ tí gẹ́gẹ́ bí táwọn amòfin ti sọ pé lájọ́ kẹwọ́ oṣù kejì ọdún tó lọ yẹn wọ́n ti fi múlẹ̀ ní court of appeal wípé àwọn ẹgbẹ́ alága àti councillor ti APC tí wọ́n dìbò yẹn ní ọjọ́ kẹẹ̀ẹ́dógún oṣù kẹwàá 2022 àwọn ni alága gẹ́gẹ́ bí ẹ ṣe sọ tí ò bá tẹ̀yàn lọ́rùn tó fi sọ ni pé kọ́ appeal sí Supreme Court tàbí kẹ́ padà sí kóòtù yẹn pé ó níta dá níjọ́ kẹwàá yẹn ó dàbẹ̀ ni pé ambiguity the so called ambiguity kan wà ń bẹ ó sì yẹ méjì o lè sit anywhere it's not done anywhere kọ́kọ́ àwọn àmọ́ túmọ̀ lọ́wọ́ ara rẹ̀ nígbà tó wọn mọ̀fin lọ́wọ́ ara rẹ̀ ni ẹni bá dẹ̀ jẹ́ olórí tó jẹ́ ẹni tó jẹ́ number one ní state ó yẹ kí wọ́n wà very careful lórí ọ̀rọ̀ ìkọ́ rule of law a ní ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà náà nígbà tí wọ́n ṣáìtì Lagos state a ní Lagos state ten ṣáìtì yàtọ̀ ìgbà yẹn àwọn governors ló ń gba owó local government so Ọbásanjọ́ ò ní láti sísí owó 20 local government torí pé wọ́n dá mọ́ SCDA sílẹ̀ the facts are not the same lórí tẹ́ka bá fẹ́ẹ́ fáwọn ènìyàn nìyẹn nǹkan yẹn bá ń sọ̀rọ̀ nípa law follow fact ni o ẹ bá ti sọ̀rọ̀ nípa tẹ̀nà ọ̀hún àsọ̀rọ̀ ló pé bá yá pé tẹ̀nà ẹnọgẹ́sọ̀ ni wọ́n pè sí kóòtù ọ̀rọ̀ ń bọ̀ lórí yẹn determination nìyẹn so fact tí kóòtù bá rí o ni wọ́n fi apply law ẹ̀ẹ̀kan ní déyìn activate law tí fact bá ti bára mu so tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ní ìsìn ní Ọ̀ṣun ni pé ẹ jẹ́ ká allow rule of law láti stand àwọn tó wà ń bẹ ní ìsìn local government yìí ẹ jẹ́ kí àwọn tí ó jẹ́ bí HLA tó jẹ́ bí director of finance kí wọ́n ṣiṣẹ́ pẹ̀lú wọn these people are not politicians they are just appointees they are workers so why are they taking side wípé táwọn kan bá wà ń bẹ àwọn làwọn bá ṣiṣẹ́ it's not done anywhere. All right, thank you so much. For our listeners, you just listened now to Barrister Adebisi Amos Kayode clarifying even more on the Supreme Court and where we are so far in the journey. Well, right now, of course, for our listeners, just a quick reminder that this is a special program, an interactive program that started today, 10:30 a.m. Nigerian time. And of course, we have a couple of other radio stations across Osun State who are tuned in to Diamond FM. And of course, we are beaming these to the entire Osun State and of course its environs. This program is having the representative from Osun Algon alongside APC representatives and stalwart, and we are having a deep conversation. We also like to acknowledge the presence of Honorable Camille Oyedele, who is the ex-chairman House of Assembly Committee on Finance and Appropriation. My focus, of course, will be on Barrister Goke Ogunshola. He's, of course, an APC legal advisor and Irekpodun local government chairman. Sir, this question is for you, Barrister Goke. So much has been said as regards, a particular financial institution. One bank has constantly been in the news. We've been hearing from one angle. Oh, somebody opened an account and they said you have spent 1 year as the local government chairman there. And it is said that you opened another UBA account without the presence or the authority of local government workers. And everyone says that this is an unlawful path and there should be punishment. Are you here now, or can you clarify what truly has transpired in the last 1 year, especially with this allegation of you opening a different UBA bank account? Thank you very much. You will recall that when the court reinstated us on the 10th day of February 2025, we met hostile environments in the sense that the local government secretariats were locked by civil servants by embarking on illegal strike action. All right. And when they did that, we
exercise patience, and we gave them some time that within few weeks they will turn back to work. But unfortunately, this dragged on for almost a year before they could rethink and came back to work. Well, for the period, we have to function as local governments. And as a result of that, we approached the Apex Bank in Nigeria, which is the CBN, to process how we will receive our allocation based on the judgment of 11th day of July 2024, when the Supreme Court said that the local government in Nigeria is an autonomous government. So when we approach the Supreme Court, the CBN allowed us to open local government accounts in the name of local government, not in the name of individuals. For instance, my own local government, the title of the account is Irepodo Local Government. So it's not an individual account. It's not an account that was opened in the name of Adegoke Ogunsola. But Adegoke Ogunsola, who will be authorizing parents from the account, must be a signatory. That has been the system. You have to be a signatory before you authorize payment from the account. Before you say that the money be paid to certain organizations or individuals, you must be a signatory. So we opened accounts in the name of each and every local government in Osun State with a CBN. So when the allocations were paid into this account, the CBN said we could not operate that account without a commercial bank. And we also approached UBA to open account in the name of local governments. For instance, the account from which we draw money is opened in the name of Irepodo Local Government. And that account has been the only account we open. We don't have two accounts. Then, being the signatory to the account is not out of order. I was caretaker chairman of Irepodo Local Government before I was elected. I was a signatory to account at that particular period of time. So that should be an issue. That the chairman of the local government is a signatory to the account is in accordance with the law. Then, in opening the account, you have to get a director of finance or a treasurer in accordance with the procedure laid down by the Accountant General of the Federation and the CBN. And we followed this one strictly. When the civil servants who are to be part of the signatories went on strike, we could not allow government to be paralyzed. So, as a local government chairman, I have the authority to employ. And I employ somebody to be an acting treasurer or director of finance for my local government. And my colleagues in the other 29 local government did the same thing. So today, we have director of finance, though on acting capacity, and the chairman of each local government are signatories to the account. And they are in order with financial regulation from the Office of the Accountant General of the Federation and the CBN. Before I hand over to my colleague, Babatunde Aziz, some report had been peddled. First of all, asking the question, how long ago has this local government chairman been receiving these funds? Then, some have also said, apart from you, who are the others who are signatory to this account? Then, they also asked the question, in other parts, why was the governor not also carried along? Is it constitutional for the local government to do this? Well, I've just said it. There was a judgment of Supreme Court on the 11th day of July 2024 that local government in Nigeria is not an appendage of any state government. And as a result of that, each local government in Nigeria has every right to direct its own affairs without the intervention from the state government. And that is what has been happening in Osun State. So we don't need any authority or any approval from the state government before we carry out our duties as a government.
ẹ ṣeun púpọ̀ barrister Gòkè Ògúnṣọlá nínú àlàyé yín pẹ̀lú èdè ìbò àwọn èèyàn wa nípínlẹ̀ Ọ̀ṣun wọ́n fẹ́ gbọ́ àlàyé yìí lẹ́kùnrẹ́rẹ́ lédè Yorùbá torí pé èdè tó pọ̀ jù tí táwọn èèyàn wa ń sọ nípínlẹ̀ Ọ̀ṣun tó jẹ́ pé èdè ìwà gan pàtó nípínlẹ̀ Ọ̀ṣun torí àwọn èèyàn pé ńgbà tẹ́ ti bọ́ bẹ̀ láti February pé ó ti ń pọ́dún kan lọ tẹ́ ti wà níjọba yìí ẹ tún lọ sí àkáǹtì pẹ̀lú ó kọ yín ní UBA wọn ló kọ yín lẹ fi sí àkáǹtì UBA ibo làwa ti rí ìjọba tí àwọn èèyàn fi ó kọ wọn sí àkáǹtì gbẹ̀yìn onìkan wá kọ́ gbẹ̀yìn gẹ́gẹ́ bí alága tó wá fira yín sẹ́ni tí ọmọ sáìnì owó jáde pé ibi táwọn ti rí ààrẹ ọ̀lẹ́tọ̀ láti sáìnì owó jáde ibi táwọn ti rí gómìnà ọ̀lẹ́tọ̀ láti sáìnì owó jáde bó o ní tiyín ṣe wá gẹ́gẹ́ bí alága tẹ̀yìn lẹ́ẹ̀mọ̀ sáìnì owó gbogbo àwọn ìbéèrè táwọn èèyàn ń tì táwọn èèyàn ń sọ rèé ìdáhùn wo lẹ fẹ́ fi sí yìí ká fi kún tẹ́ ẹ ti sọ lédè èbó sí ìdáhùn ẹ̀ ní Yorùbá. ẹ ṣe àdúpẹ́ ọ̀rọ̀ tẹ́ ẹ sọ tẹ́ ẹ gbọ́ lẹ́nu àwọn PDP àbí àkọọ̀dù ní ká pè wọ́n kò rí bẹ́ẹ̀, irọ́ ni wọ́n ń pa. bó ló ti wá rí. bó ṣe rí ni wípé ní ọjọ́ kẹwàá oṣù kejì nínú ọdún tó lọ ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn ní Àkúrẹ́ wọ́n dá wa padà gẹ́gẹ́ bí ẹni tó láṣẹ láti wà ní ìgbọnnu ìjọba ní gbogbo ọgbọ̀n ìjọba tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Gẹ́rẹ́ tí wọ́n dá wa padà tán ìní àwọn òṣìṣẹ́ ìjọba ìní wọ́n ní àwọn ò lè bá wa ṣe wọ́n gbé ilé iṣẹ́ ìjọba wọ́n gbé tìpa. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí aláṣẹ ìjọba níjọba ìbílẹ̀ a lè máa wòran a ní láti máa bá iṣẹ́ wa lọ gẹ́gẹ́ bí ìjọba níjọba ìbílẹ̀. Nígbà tó tó àsìkò kan a wò wípé owó ni wọ́n fi ń ṣèlú àwọn àpò ìjọba tó jẹ́ àkáǹtì ìjọba tó wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn òṣìṣẹ́ ìjọba gbé tì wọ́n gbélé wọn dúró wọn wá sẹ́nu iṣẹ́. A wá lọ bá CBN báǹkì tí ó ga jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà pé tọ́ ìjọba ni wá o allocation wa sì wà lọ́wọ́ yín bó o la ṣe fẹ́ rí allocation wa gbà o. Àwọn náà wá sọ fún wa wípé ẹ lè gba allocation sọ́wọ́ àfi kí ẹ wá fi orúkọ ìjọba àbílẹ̀ kọ̀ọ̀kan yín kẹ́ ẹ wá fi ní òṣùwọ̀n tó ń pè ní àkáǹtì lọ́dọ̀ wa. Èmi gẹ́gẹ́ bí alága ìjọba àbílẹ̀ Ìrẹ́pọ̀dùn mo jẹ́ ọ̀kan lára ẹni tí ó jẹ́ ẹni tí ó mọ̀ fọwọ́ sí ìwé bófin ṣe là kalẹ̀. òfin là kalẹ̀ bẹ́ẹ̀. bẹ́ẹ̀ ni nítorí pé mo ti ṣe alága fún un sọ́rí èmi náà wà lára ẹni tó ń fọwọ́ sí ìwé láti gba owó nínú àkáǹtì tí ìjọba ń lò nígbà náà kì í ṣe kó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nígbà tí a ti wà ní ìjọba àbílẹ̀ tá à ń sọ yìí gẹ́gẹ́ bí kíátíkà ìlà tí ń fọwọ́ sí owó láti gbà jáde. alága àti tani ni máa fọwọ́ sówó. nígbà náà alága ìjọba àbílẹ̀ olórí òṣìṣẹ́ àti olórí ẹ̀ka ètò owó àti ìṣúná àwọn tó máa ń fọwọ́ síwèé nígbà náà ni. nígbà tí a bá CBN sọ̀rọ̀ CBN ní ká wá forúkọ sílẹ̀ àdẹ̀ forúkọ ọlẹ̀ orúkọ tẹ́mi filẹ̀ ní Ìrẹ́pọ̀dùn local government ìjọba àbílẹ̀ Ìrẹ́pọ̀dùn láti fi open account tá à ń sọ yìí. nígbà tá a ṣe yẹ tówó dé sínú rẹ̀ náà wá sọ fún wa wípé ẹ lè mọ wá ná owó yìí lọ́dọ̀ àwọn òfin ògbáláyé o pé lọ́dọ̀ àwọn lẹ́tì náà ẹ ní láti lọ bá àwọn ilé ìfowópamọ́ tí wọ́n ń ṣe kátàkárà lórí owó ìyẹn commercial bank so ìyẹn la ṣe lọ bá UBA pé tọ́ a fẹ́ bá yín dòwò pọ̀ a fẹ́ fi àkáǹtì ìjọba àbílẹ̀ wa a fẹ́ fi sọ́dọ̀ yín àkáǹtì tá à ń sọ yìí orúkọ mi kọ́ la fi open rẹ o orúkọ ìjọba àbílẹ̀ Ìrẹ́pọ̀dùn la fi open rẹ. wọ́n ló kọ ẹ̀yìn alága lẹ lọ fi open àkáǹtì tẹ́ ń gbowó sápò ara yín. torí bẹ́ẹ̀ àwọn náà mọ̀ nítorí wípé wọ́n pe ẹjọ́ kangaroo kan nípínlẹ̀ Ọ̀yọ́
àwọn àkáǹtì tá à ń sì ń wí wà lára tí wọ́n fi mọ́ ìwé ẹjọ́ wọn lọ́bẹ̀ wọ́n rí wípé kò níjọba ìbílẹ̀ rẹ́pọ̀dù wọ́n rí pé kì í sorúkọ mi ni níjọba ìbílẹ̀ ìjìgbò wọ́n rí pé kì í sorúkọ ayégbáyọ̀ ni níjọba ìbílẹ̀ òṣogbo wọ́n rí pé kì í sorúkọ oníbọn òkúta ni ní ìjọba ìbílẹ̀ òròlú wọ́n rí wípé kì í ṣe alága tó wà ń bẹ̀ ìlò forúkọ rẹ̀ síbẹ̀ orúkọ ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan tí ìjọba àpapọ̀ tí wọ́n sọ àwọn orúkọ ìjọba àbílẹ̀ yìí láti ìgbà tí wọ́n ti dá wọn sílẹ̀ ìlà fi open àkáǹtì ó wà lórí ẹ̀rọ ayélujára nígbà tí wọ́n gbé wa lọ ilé ẹjọ́ àwọn àkáǹtì tá à ń sọ yìí kì í ṣe táwọn èèyàn ò mọ̀ nípa rẹ̀ orúkọ ìjọba àbílẹ̀ kọ̀ọ̀kan ìlà fi open rẹ̀ akọ̀wé owó tó jẹ́ financial secretary tó jẹ́ director of finance ẹ mọ́ gbàgbé wípé wọ́n fi sẹ́lẹ̀ wọ́n kọ sẹ́lẹ̀ wọ́n ń wo sẹ́niran fún bí ọdún kan ìjọba ò sì gbọ́dọ̀ dúró lẹ́sẹ̀ kùkù a ní láti gẹ́gẹ́ bí alága òfin gbà mí láyè kí n gbàyàn ṣiṣẹ́ ní ààyè kan èyí ló jẹ́ kí àwọn alága ìjọba àbílẹ̀ kọ̀ọ̀kan àtèmi nípínlẹ̀ Ọ̀ṣun kí wọ́n gba àwọn alákòóso owó tí wọ́n máa délédé àwọn tí wọ́n láwọn kọ̀ṣẹ́lẹ̀ tí wọ́n bá sì kọ̀ṣẹ́lẹ̀ láéláé tí wọ́n wá bẹ̀ mọ́ adélélédé onílé tó fúndi eléyìí gẹ́gẹ́ bí ìjọba ò gbọ́dọ̀ dúró bí mo ṣe jókòó tí mo bá yín sọ̀rọ̀ èmi níjọba àbílẹ̀ Rẹ́kọ̀dùn bí mo ṣe wà bí bẹ́ẹ̀ ni mò ń fi ohùn ránṣẹ́ lórí àwọn nǹkan kan àbí méjì lórí pé àtúnlùṣe ni o lórí wípé àwọn ìjòyè ó bá wa sọ̀rọ̀ ni o lórí wípé àwọn aráàlú ó bá wa sọ̀rọ̀ ni o. lórí ọ̀rọ̀ owó yìí. so fúndi eléyìí kì í ṣe orúkọ wa la fi ṣe àwọn àkáǹtì orúkọ ìjọba àbílẹ̀ kọ̀ọ̀kan la fi ṣe àwọn àkáǹtì tá à ń sọ yìí. kí wọ́n kó tó di pé wọ́n mọ̀ béèrè pé kí làwọn tẹ̀ ti ṣe nígbà tẹ̀ ti wá bẹ̀rẹ̀ sí ní gba owó yìí lára tí wọ́n ní pé ẹ ti gba àwọn owó tùlùtùlù tí wọ́n ṣí ní bílíọ̀nù wọ́n ní àpò ara yín lẹ̀ ń kówó yìí sí ǹjẹ́ àwọn owó tí wọ́n pè ní bílíọ̀nù tí wọ́n lẹ̀ ti sí yìí wọ́n lé ẹ̀ tún wá má àwọn ọba kan tọ́jẹ́ àwọn ọba tọ́jọ́ nífẹ̀ẹ́ tiyín ẹ sanwó tùlùtùlù fún wọn ẹ̀yin kan wá pín owó tùlùtùlù ẹ̀ kàn kó wá pò ẹ̀ ń dáná bó ti wù yín ẹ̀ kàn sáà ń bù bó ti wù yín ẹ̀ ń ṣe bó ti wù yín kí lẹ́yìn náà ń fowó ṣe àwọn owó tùlùtùlù ní bílíọ̀nù tí wọ́n sọ yìí kí lẹ́yìn fi ń ṣe. ẹ ṣe àdúgbò ẹ kò rí bẹ́ẹ̀. bó o ló wá rí. bó ṣe rí ni wípé ní ìjọba àbílẹ̀ kọ̀ọ̀kan àwọn alákòóso tó wà ń bẹ̀ wọ́n lẹ́tọ̀ọ́ sóòṣù wọn lábẹ́ òfin bófin ṣe là á kalẹ̀ wọ́n ń gba owó oṣù wọn lẹ́yìn ìgbà náà àwọn orí adé wa àtọrun lẹ̀kẹ̀ láti bí ọdún kan ni wọ́n ti ń fi bí pa wọ́n nítorí wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun wọn fẹ́ kí ìjọba àbílẹ̀ ọgbọ̀n kó sojúṣe rẹ̀ èyí ló mú wá tán fi ń fi bí pa àwọn olórí adé àtọrun lẹ̀kẹ̀ àwa wò wípé níbi tí nǹkan dé dúró yìí a gbọ́dọ̀ ṣe ntótó àti ntóyẹ tí ìjọba àpapọ̀ sì sọ pé kí àwọn lọ́balọ́ba ọmọ gbà lélẹ̀ tí wọ́n ń pè ní 5% tó jẹ́ pé ó ní rẹ́kọ̀d tẹ́ ẹ bá gba náírà kan pìsẹ́ǹtì márùn-ún rẹ̀ 5% ẹ̀ ni wọ́n ní kí àwọn orí adé àtọrun lẹ̀kẹ̀ tó wà níjọba àbílẹ̀ kọ̀ọ̀kan ènìyàn kí wọ́n fi máa ṣiṣẹ́ ìlú kí wọ́n fi máa tún ààfin ṣe fúndì eléyìí àwa wò wípé àwọn bàbá wa ó tiẹ̀ ti wá di wípé ìtìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun gan parọ́ mọ́ wa pé àbá ti sanwó yìí o àwọn alága ni wọ́n ń di owó mọ́wọ́ o ní ò jẹ́ kí a san owó yìí o àwa náà wá wò wípé a gbọ́dọ̀ owó ẹni tí ó bá ní ló kọjá ìpèkúpè ni ó pè a gbọ́dọ̀ wòran àwa ọ̀nà ní ìjọba ọgbọ̀n ìbílẹ̀ ọgbọ̀n tí ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti sanwó gbogbo àwọn lọ́balọ́ba. kì í ṣe àwọn tó jẹ́ olólùfẹ́ yín nìkan lẹ sanwó wọn. kì í ṣe bẹ́ẹ̀ o. torí wọn láwọn tó jẹ́ olólùfẹ́ yín nìkan lẹ sanwó wọn. ní ìjọba àbílẹ̀ ọgbọ̀n àwọn aráàlú lè dọ́gbọ́n béèrè lọ́wọ́ àwọn ọrùn ìlẹ̀kẹ̀ orí adé. àwọn òṣìṣẹ́. kódà bí mo ṣe máa ń sọ̀rọ̀ owó yìí bàbá wa ti mi lámínísà wọ́n ti ná tán. wọ́n ti gba tiwọn lẹ́nu ìyá bí. àníyàn ti ná tán. ló túmọ̀ sí pé wọ́n ti gbà nù. kìí ṣe pé tí ìjọba àbílẹ̀ mẹ́ta gan la tiẹ̀ wá san Tẹ̀gbẹ́dọ̀rẹ́ Ẹdẹ South Ẹdẹ North wọ́n ti ná tán. elúkú wọn lọ wo rẹ́kọ̀dù ní bank
wọ́n ti ná tán. àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ǹjọ́ ní àwọn ẹ̀tọ́ wọn ni kì í ṣe pé àbọ̀n o ẹ̀tọ́ tí ìjọba wọ́n ló ní kí wọ́n fún gbọ́dọ̀ wọn. fún wọn tọ́ra àwọn wọn níjọba àbílẹ̀ kì í ṣe pé ẹ̀yin abùn ọba lówó ẹ̀yin olólùfẹ́ wọn rárá o. òfin tí wọ́n lẹ̀ fún wọn. tá a bá tẹ̀lé àwọn bàbá wa lè sọ wípé kí ọlọ́pàá ò tì mọ́ àmọ́lé nítorí wípé ẹ̀tọ́ àwọn àfidùn àwọn. ìyàtọ̀ sí àwọn lọ́balọ́ba tí wọ́n ti gbà lára owó yìí ǹjọ́ láwọn míì lẹ́ka míì tí wọ́n ti gba ẹ̀tọ́ wọn bóyá àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì bóyá àwọn nǹkan mi torí ní bílíọ̀nù wọn lówó tẹ́ ẹ gbà yìí o kódà bí mo ṣe ń wo gan helicopter ló yẹ kẹ́ ẹ gbé wá bíbẹ̀ tí ń bọ̀ láàárọ̀ yìí. kò rí bá owó ìlú èèyàn gbọ́dọ̀ nánà kùnà. ẹ sá wò. nítorí pé lọ́jọ́ kan ó ṣe ìṣirò bó o ṣe ná nítòfin sì là kalẹ̀ a gbọ́dọ̀ tẹ̀lé pàápàá jùlọ ibi tí mo já lọ amòfin kò sí ibi tí a ti ń ṣe owó ìlú kúmọkúmọ o a ṣe kúmọkúmọ nígbà tí àwọn òṣìṣẹ́ wọlé a bá wọn sọ̀rẹ́ a fẹ́ sanwó oṣù yín o ẹ mú rẹ́kọ̀dù tí wọ́n fi ń sanwó oṣù wa o a fẹ́ sanwó òṣìṣẹ́ fẹ̀yìntì o tó jẹ́ tìjọba àbílẹ̀ mo fẹ́ kẹ́ ẹ lọ bẹ̀ ń. ẹ mú rẹ́kọ̀dù tí wọ́n fi ń san wa o a fẹ́ sanwó olùkọ́ o tó jẹ́ ti ìjọba àbílẹ̀ o nítorí pé àwa ti ń gbowó wa o ẹ mú wa o a fẹ́ sanwó o títí dàsìkò tá à ń bá yín sọ̀rọ̀ ìwọ̀n fún wa sáwà dáwó sáfẹ́fẹ́ ni. pé tí wọ́n bá mú àwọn ìwé yìí wá. ṣé ẹ fẹ́ kó di èyí tí wọ́n ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí jẹ́ ní àkáǹtì kan ẹni ń gba owó èèyàn 500,000. ẹ mọ̀ tí ìjà lọ bẹ̀ ń ṣé tí wọ́n bá wá mú àwọn ìwé yìí wá àwọn tẹ́ ẹ béèrè fún yìí ṣé ká sọ pé owó àwọn tí òṣìṣẹ́ fẹ̀yìntì yìí ní káńsù yìí ń bẹ ńlẹ̀ tí wọ́n gba nǹkan wọn. lágbára Ọlọ́run ń bẹ ńlẹ̀. ṣé kèé ṣe ẹ̀yin lẹ̀ ń dí àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì káńsù lọ́wọ́ láti gbowó. àwakọ̀ ebi tèmi ni kí n sá. torí wọ́n lówó yìí ń bẹ lọ́wọ́ yín ẹ̀yin lẹ̀ fẹ́ san. kí wọ́n mú ọkọ̀ tí wọ́n fi ń gbowó wá iye tó lúkálùkù ń gbà. àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì yìí ta ni kí wọ́n lọ bá láti rí ẹ̀tọ́ wọn gbà. gbogbo alága àjọba àbílẹ̀ ìlọmọ ń wà lọ́fíìsì fún ọjọ́ 5 láti ọjọ́ Monday títí di ọjọ́ Jímọ̀ kí wọ́n lọ bá wọn. bí wọ́n bá bá yín. alága àjọba àbílẹ̀ tí ò bá dá wọn lóhùn kí wọ́n jẹ́ kí gbogbo ayé ọgbọ́ pé adéjọba àbílẹ̀ wa alága àjọba àbílẹ̀ wa ò dá wa lóhùn o. ẹbí wọ́n bá yín àwọn tẹ́ ẹ bá ṣiṣẹ́ náà ni wọ́n láwọn ọba yín ṣiṣẹ́ ìbò lẹ tí wàá fẹ́ dù ú. ẹ á pe àwọn òṣìṣẹ́ ìjọba náà wípé àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì lóde yìí o ẹ̀yin náà ó ṣiṣẹ́ tẹ́ fẹ̀yìntì o ẹ jẹ́ àsanwó wọn o kí wọ́n múwèé wọn wá tí wọ́n bá ti múwèé wọn wá ní ìsìn àsanwó wọn. ọ̀dà ẹ má bínú pé ọ̀rọ̀ yìí à ń dorí ẹ̀kọ́ yín torí pé ẹ̀yin gangan ni ẹsẹ̀ kùkú ẹ̀yin gangan làwọn èèyàn ń ràn bíi pé ntọ́kọ̀ kan wá rí gómìnà tiwa rè ṣáájú kó tó kan gómìnà lókè lọ́hùn. ìtẹ́jì ẹ̀ wò ni pé a san tọba nígbà tá a san tọba ṣé làwa ní san ti àwọn tí wọ́n fi oògùn ṣiṣẹ́. ìgbìyànjú wo lẹ́yìn ti gbà láti rí pé àwọn òṣìṣẹ́ bẹ̀rẹ̀ sí ní bá yín ṣiṣẹ́ papọ̀ dáadáa ju bí wọ́n ṣe wọlé lọ pé rárá àní nǹkan kan bá yín ṣe. ẹ ṣeun adúpẹ́ tá a bá ti dé ọ́fíìsì wa láàárọ̀ bó ṣe jẹ́ wípé kò yẹ kó rí bẹ́ẹ̀ ọ́fíìsì olórí òṣìṣẹ́ làákọ̀ọ́gbà lọ àwọn adájálága ẹ káàárọ̀ o mo ti wà lọ́fíìsì ẹ yọjú sí mi o bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ ń gbà 5 wọ́n ti ń dá wa lóhùn àkọ́kọ́ dé wọn ò tiẹ̀ kíá ìtọ́jọ́ ọmọ ìyá wa nù wọn gan wọ́n ní ká mọ̀ kíá ohun ìníṣẹ́ mi o Adeleke ọgbàṣẹ́ lọ́wọ́ òun wọ́n ní á mọ̀ kíá àbáfò náà lẹ̀ ṣùgbọ́n nígbà tá a lo bí ọ̀sẹ̀ méjì wọ́n ń kíá tẹ́ ẹ bá wá dọ́fíìsì wọn bí 5 10 lójúmọ́ wọn ò ní yọjú sí i o. ọ̀dà mò ń bọ̀ ọ̀nàbùkù ẹ jẹ́ n bọ́ sọ́dọ̀ ọ̀nàbùkù Kọ́lápọ̀ Adéyanjú torí pé wọ́n ní láti gbà tẹ́ ẹ ti dé káńsù pé láti February tẹ́ ẹ ti ń lọ káńsù wọ́n lẹ́ẹ̀kan lọ́bẹ̀ lọ́nàjú ni kì í ṣe pé ẹ níṣẹ́ kan sàn kan àbíṣẹ́ kan tààrà kan tẹ́ ń ṣe ẹ̀kan lọ́nàbẹ̀ lọ́nàwọ́ nàṣẹ̀ wọ́n bá sì ti dìgbò owó kí wọ́n kó kọlù owó kì í tí ì rí kí wọ́n kó sí yín lápò kẹ́yìn ọkàn mọ̀ kó lọ lé ni. ẹ ṣe olóòtú nínú òfin ìjọba kò síjọba ìbílẹ̀ ìpínlẹ̀ àbí federal government tó lè ṣiṣẹ́ láìsí budget. National Assembly kò lè ṣe òfin budget fún state bẹ́ẹ̀ náà ni state ò lè ṣe fún local government. Àwọn councillor ló lẹ́tọ̀ọ́ láti ṣòfin fún local government nínú ìjọba autonomy pẹ̀lú ẹjọ́ tí Supreme Court dá. So a present budget fún àwọn councillor tó ní ẹ̀tọ́ lábẹ́ òfin. Torí pàtí gbogbo tẹ́tọ́ ẹ̀ka sí local government kọ̀ọ̀kan àti capture sínú budget yẹn. Nígbà táwọn ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun lábẹ́ gómìnà Adémọ́lá Adélékè tí wọ́n rí pé gbogbo ìgbésẹ̀ tá à ń gbé ìgbésẹ̀ tó bófin mu ni tí ó sì mú ká bẹ̀rẹ̀ iṣẹ́
ilé ẹjọ́ tó fẹ́ tó ogun nẹgbẹ́ wa lọ báyìí kódà wọ́n tún lọ magistrate court àbí ẹ̀gbọ́ wọ́n tún lọ magistrate court lórí pé ká má rí owó gbà tá a fi ṣiṣẹ́ fún aráàlú so gbogbo àwọn nǹkan wọ̀nyí ló ń jẹ́ adínàgbòkú fún ìjọba ẹsẹ̀ kùkú lọ́sùn èyí là fi ń bẹ gbogbo àwọn orí adé ọlọ́run ṣe ń sìn torí àwọn orí adé kan tó rówó wọn gbà ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n gbìyànjú owó láti mọ́jẹ̀ kan rí gbà ṣùgbọ́n ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun náà tó wá ń parọ́ fáwọn orí adé but ọlọ́run mú wọn bàtọ́ ọlọ́run mú wọn arówó yẹn san fáwọn lọ́balọ́ba a sì gbà wọ́n pé gbogbo ọgbọ́n tí wọ́n ń dà tètè lórí ọ̀rọ̀ kóòtù tẹ́tí gbé wa lọ ó fẹ́ tó ogún àwọn lọ́ọ̀yà wa lọ́wọ́ à ń bì àwọn náà ojoojúmọ́ bí ọ̀tún náà nìsín àtúnbẹ̀ tí wọ́n lọ bóyá kọ́kọ́ lókù tí wọ́n lọ báyìí torí wọ́n ti lọ wọ́n lọ supreme wọ́n lulẹ̀ appeal wọ́n lulẹ̀ federal high court wọ́n lulẹ̀ state high court wọ́n lulẹ̀ magistrate gbogbo court wáyátá wọ́n ti lulẹ̀ ṣùgbọ́n bóyá ti kọ́kọ́ lókù báyìí tí wọ́n lọ àwọn lọ́ọ̀yà wà ń bí àwọn ní wọ́n mójútó gbẹjọ́ yẹn so gbogbo àwọn nǹkan wọ̀nyí ó ń jẹ́ hindrance fún wa láti access ká ní full access sí local government fund láti tún ìlú ṣe bó ṣe ká ṣe èyí la fi ń bẹ gbogbo àwọn orí adé àti gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun ṣe mọ̀ pé eléyìí tó jáde níjẹta ìgbà tí ò tí ì jáde wọ́n ń ṣe bí tòótọ́ fáwọn ọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀ṣun ìgbà tó jáde nísìn láti mọ̀ pé 13.7 billion ni wọ́n ń gbà lọ́nà àìtọ́. à ń bọ̀ bí èyí náà so èmi sọ ilé káwọn ọmọ Ọ̀ṣun fi mẹ́ tí wọ́n dojú ẹ̀bẹ̀ kọ wọ́n ń fìyà jẹ ẹsẹ̀ kùkú tó lórí owó ìjọba ìbílẹ̀ tí ó kàn wọ́n owó ìjọba ìpínlẹ̀ federal ìjọba federal kò kan state àbí ọjọ́ wo lẹ gbọ́ pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ọ̀hún rẹ̀ dúsí owó ìpínlẹ̀ Ọ̀ṣun lẹ́yìn pé tó ń taari owó sí wọn lóṣooṣù ni tó bá yẹ pé ìjọba ìbílẹ̀ Ọ̀ṣun dáa tí wọ́n sì fẹ́ kí ìjọba ìbílẹ̀ kúkú dá wà sókè ó yẹ ká tó máa fún ìjọba ìbílẹ̀ gan lówó sí ni yàtọ̀ sí allocation tí ń wá láti federal government ó yẹ ká máa tún lóṣooṣù pé ẹ̀yin ìjọba ìbílẹ̀ o bóyá nu ajé àrùn wọn àbí kíní kan pé àtúnfún yín bí federal ṣe ń fún state lówó ló yẹ kí state náà ṣe máa fún local government náà bí federal ṣe ń fún state lówó wọn à dẹ̀ disturb owó allocation tó ń wá sí local àmọ́ owó mi budget support kíní kan fund tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó ń taari sí state so bẹ́ẹ̀ náà ló ṣe kí state mọ̀ ṣe fún local ṣùgbọ́n àwọn state eléyìí owó tó tún wá sí local ni wọn ò tún fẹ́ kó function fáwọn local àwọn ẹsẹ̀ kùkú wọ́n tún fẹ́ gbẹ́sẹ̀ lé òní bá a ṣe sọ̀rọ̀ yìí ní July 11 tí wọ́n dájọ́ 2024 tó fi di January 84 billion ni owó local government tó wà lọ́wọ́ state o wọ́n ti fi lẹ̀ báyìí o. mo ń padà bọ̀ lọ́dọ̀ yín mo kọ́kọ́ fẹ́ fi ìdí ọ̀rọ̀ kan múlẹ̀ lórí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ètò ìdájọ́ wọ́n padà sọ́dọ̀ yín lórí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí mo fẹ́ padà sọ́dọ̀ Barrister Galadima ìjọba tí ń bẹ lóde yìí àwọn alága àti kánsẹ́lọ̀ tí wọ́n dìbò yàn àwọn náà ti gbé bọ́jẹ̀tì tiwọn lọ sí House of Assembly àwọn ẹgbẹ́ APC náà ti ṣe bọ́jẹ̀tì tiwọn àwọn kánsẹ́lọ̀ wọn ti gbé wá fún chairman wọn ti ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe èwo ló fìdí ẹ̀ múlẹ̀ nínú kéèyàn ó gbé bọ́jẹ̀tì ní council láàrin local government chairman councillors kí wọ́n jọ ṣe àti kí wọ́n gbé lọ sí state assembly èwo ló fìdí ẹ̀ múlẹ̀ nínú méjèèjì Barrister Galadima. ẹ ṣe olóòtú àwàdà kẹ́ríkẹ́rí ó wà èyí tí àwọn kan ṣe tán gbé lọ House of Assembly àwàdà kẹ́ríkẹ́rí ni wọ́n lọ ṣe bí ibo òfin tó di local government mú à ń pè ní local government administration law òun ló sọ nípa pé bí ẹ ṣe gbọ́dọ̀ ná owó local government wọ́n wá sọ débi pé ìjọba tó bẹ̀rẹ̀ látòrí alága ìpínlẹ̀ yẹn kò gbọ́dọ̀ fọwọ́ sí ìwé owó kankan láì jẹ́ pé àwọn kánsẹ́lọ̀ wọ́n gbé bọ́jẹ̀tì déwájú wọ́n fọwọ́ sí i gẹ́gẹ́ bá a ṣe ń ṣe ní state àti ní federal so àwọn ti APC tí wọ́n rí state wọ́n ti gbé tiwọn lọ fún wọ́n ti gbé bọ́jẹ̀tì wọn lọ sọ́dọ̀ àwọn kánsẹ́lọ̀ wọn tá à ń pè ní legislative arm wọ́n ti ṣe nǹkan tó yẹ kán ṣe wọ́n dẹ̀ ti fọwọ́ sí wọ́n ti fi lù ú kí aráàlú bá wa bẹ ìjọba ìpínlẹ̀ kó dáwọ́ ẹjọ́ gbígbèdó tí òfin jẹ́ kí wọ́n ti bẹ̀rẹ̀ àkànṣe iṣẹ́ fáwọn ẹsẹ̀ kùkú ló kù báyìí so èyí tó gbé tiẹ̀ tó gbé lọ nígbà tí gọ́fúnà bá fẹ́ pìrìsẹ́ǹtì bọ́jẹ́tì tiẹ̀ bó ló máa ń gbé lọ. state of assembly. state of assembly tiers of government la ní grassroots local government state government and the federal government even láfikún tí honourable sọ ní honourable Kọ́lápọ̀ tí wọ́n sọ sí ìjọba ìpínlẹ̀
lábẹ́ òfin ni tí wọ́n sọ yẹn pé bó ṣe ra òfin ló sọ pé wọ́n tún gbọ́dọ̀ mú nínú owó tìpínlẹ̀ wọ́n á tún yọ certain percent fún ti ìjọba ìbílẹ̀ tí wọ́n fi kún ara nǹkan tí wọ́n present gẹ́gẹ́ bí bọ́jẹ̀tì fún àwọn kánsẹ́lọ̀ wọn tí wọ́n fi ṣe àfọwọ́sí fún wọn láti jẹ́ kán máa rówó yẹn náà bó ṣe jẹ́ nìyẹn àwọn tí reinstated ló tẹ̀ lófin àwọn tí bí àwàdà kẹ́ríkẹ́rí ni wọ́n lọ ṣe. ọ̀dà kó tó di pé wọ́n mọ̀ ti gbólóhùn ọ̀rọ̀ yìí sí Babájídé Olúwaṣeun kó náà mọ̀ tẹ̀wájú ẹjẹ́ máa ń fàsìkò yìí rán wa létí pé a wà lórí Crown FM 101.5 bákan náà a wà lórí Rave 91.7 nílùú Òṣogbo, a wà lórí Unique 103.1 nílùú Iléṣà, Diamond 88.5 FM lẹ́tí ń gbọ́ta àti ń ta kàngbọ̀n káàkiri gbogbo àgbáńlá yìí, a wà lórí Kings 87.9 bákan náà a wà lórí Teamset 94.1 lókè Àgbójà, a wà ní Tùngbá 90.3 tí ó wà nílùú Ìbàjọ́, a wà ní Akórèdé 98.9 ìbẹ̀lẹ̀ tí lè mọ̀ bọ́, bákan náà a wà lórí YouTube, ẹ mọ̀ lọ sí Diamond 885 TV ẹ mọ̀ rí wa ń bẹ̀ lórí YouTube, a wà ń bẹ̀ wọ́n sì ti ń pín kárí ayé kẹ́yìn náà mọ̀ wo ẹlẹ́tara bẹ́ẹ̀ mọ̀ dá sí tó bá tásìkò á ṣe ojú òpó òpélẹ̀ tí ẹ̀yin náà lẹ́tọ̀ọ́ àti àǹfààní láti pè láti ṣèbéèrè. Babájídé Olúwaṣeun jẹ́ kí n tún gbé sọ́dọ̀ títí ẹ. All right, thank you, Babatunde Azeez Oloyewan. Or for those of you who are just tuning in right now, this is the special program right here, of course, for the people of Osun State. As we mentioned earlier, we have representatives of the Osun Algon, the Association of Local Government of Nigeria, Algon, the Osun State chapter, and the leaders of the All Progressives Congress, APC. Now, with the best part of 1 hour, yes, it is already 1 hour now that we've been right here, they have been explaining things to us on a better front there. How did this whole imbroglio begin with the local government, yes or no chairman? And of course, what happened with the story? How has this degenerated into this level? Who, of course, is now in charge of the local government affairs, the yes or no chairman? How have they been faring? Have they been going about their lawful duties, or have they been stranded? Have they been, withheld in one way or the other? They have been explaining things to us and breaking it down during the course of the conversation. Now, for our listeners, don't forget that you get the opportunity now to also call in during the course of this program very soon. The number is 0916-159-1011, but not yet. When we are done with the conversation, then we will take the calls 0916-159-1011 and 0705-7818-722. I'll take it again. These two numbers, 0705-7818-722 or 0916-159-1011. We still have, of course, the representatives of Algon and the APC stalwart with us right here in the building. And let me, direct my next question to Prince Adebayo Adeleke, popularly known as Banik. What is going on in Osun State? People believe is unprecedented. And you would say, given the verdict also of the Supreme Court as regards the autonomy of local government, what is happening in Osun State is unprecedented and is something the others must copy. Because for the first time, we have democracy playing itself out. True autonomy, people say, with the local government chairman independent of the state as it should be. At the same time, people say this is a sign of progress. This is a sign of development of not just our democracy in Osun State, but also even progress on every other level. Mr. Banik, do you agree with this submission, sir? That there's progress now in Osun State? Obviously, it is only the likes of the people in the affairs of the Osun State government now that will say it is not a progressive move to give local government complete autonomy. But at the end of the day, whether they like it or not, they will give kudos to the administration of President Bola Ahmed Tinubu. 3 tiers of government. Even when we were in school, from secondary school, we know there are 3 tiers of government: the federal government, the state government, and the local government. But the governors in the past will never, and many of them still, they are not in support of local government autonomy. Don't forget that Governor Ademola Adeleke is one of the governors that went to court against local government autonomy. So all the fights
all the brogoli, all the saga that is going on in Osun now, it is deliberate. It is like they stabbed the governor in the heart when autonomy was declared by the Supreme Court. Him and some other governor. But whether they like it or not, for the interest of the people, the poor men and women in Nigeria, Osun State in particular, autonomy has come to stay. And that is why they keep going to, let me say this. No, right. Every action that is being taken against autonomy in Osun State, the man behind it is Governor Ademola Adere, and I'm both But to you say, don't have proof. the proof is this. What is the concern of this governor going to radio stations as if you want to start calling people that federal government sees allocation? But you're also going to radio stations. Oh yes, to tell the people that the lie they are peddling is not true. That is why we're here. What is the truth, sir? The truth is that autonomy has come. Federal government did not see the allocation of local government. They have been paid to the correct people that are supposed to be running the affairs of local government. And that's are the reinstated chairman and councillors of APC in the February 10 judgment of the Court of Appeal. The judgment of the Court of Appeal was clear. Appeal allowed, appeal meritorious. Everything that we asked for. Then the judgment they are pending, that of January 13th, yes, in the same Court of Appeal, yes, it's a lie. 3 justices of the court. The lead judgment says we cannot go back to the judgment of February 10. And as a result of that, we will not release the case. That is the judgment of the lower court. That is the state high court. No, right. It is very clear. But when PDP want to lie, or PDP Accord want to lie, or the administration of Osun Adeleke want to lie, but you see them on radio, on television, say, why are they peddling the judgment of a dissenting voice? Look at the Supreme Court judgment. 6 against 1. But the one they are peddling, they are telling people about, is that a dissenting voice? Is that justice? Is that law? They will never talk about February 10 judgment that says appeal allowed. If they want to talk about it, you see them saying, no, they did not mention that they should go back. Which case, when Governor Adeleke was declared the winner of the election in 2022, the Supreme Court judgment, did they put it there that therefore Governor Adeleke go back to government? Did they put it there like that? They said we lost and we agreed. But because this government is a government of complete lawlessness, let me tell you, immediately the governor was sworn in November 27, 2023. Everything was based on complete lawlessness. Number 1, sacked local government officials, political officials. And our lawyers has told you that it is illegal. They are there. You're supposed to allow them to express their concern even to the Supreme Court before you can take decision. He sacked Obas. The cases of those Obas were in court. And by the law of Nigeria, I'm not a lawyer. Once a case is in court, you are not supposed to dabble into it. But this governor has no respect for the rule of law. Sacked the Obas. Not only that, he sacked the OCEC. OCEC was on ground then. The commission, also State Independent Electoral Commission, sacked them without recourse to anything. All the statutory board, the Civil Service Commission, the State Assembly Service Commission, he sacked all of them. Prince Adebayo, you are a former commissioner for local and chieftaincy affairs. You are experienced when it comes to politics in Nigeria, especially in Osun State. It appears in this moment there's a standstill. We listen now to the local government chairman for Ekpodun talk about the unwillingness of certain workers to also come and effect the services that they're supposed to effect and carry out. How can we move away from this standstill? What is the political solution, Mr. Balik? We are writing history. And I want to tell the people of Osun this morning that the leadership of NOGE and LSC in Osun, as of today,
they are against development for personal reason. But nobody has told you interest. this, sir. No, I'm saying this, and I'll tell you why. Why? This is the first time ever in the history of civil servants or civil service in Osun that they will say they will not work with a particular government. What is their concern? They will not work with a particular political party. Soldier goes, soldier comes. The barrack remains. They are supposed to be for all political parties. But for the first time, they are saying no. And the governor should realize one thing, that all this attempt to paralyze administration at the local government level, you are killing the local people, the poor people. But you come on radio to come and shout, to come and cry that no, they seize allocation. No government sees allocation. The monies are there. Like the chairman said, we are ready. They have paid the obas. They are asking for payment schedule for pensioners, bonded and unbonded. Their money is there. Why are they suffering? But yet services are not carried out. Services are not carried out. How then do we solve this issue politically? Again, I ask Mr. Bani. Well, I don't see any political solution to this because they have cases in court. Are you unwilling to come to the table, sir? With who? With these only with parties. Workers. Only with the workers are supposed to go and meet the governor and say enough of this. Give them the document that they need. Give them the schedule. Give them the payroll. Let them pay our money. Stop playing politics with our life. All right, let me hand over now to Babatunde Azeez, or Lawyer One, to continue, of course, with this session. tó ẹ ṣeun Babájídé Olúwaṣeun aṣíwà lórí ètò àkànṣe ètò tí àwọn ẹgbẹ́ Algon nípínlẹ̀ Ọ̀ṣun àti ẹgbẹ́ APC tí wọ́n ṣe agbátẹrù ẹ̀ fútọ̀rọ̀ tòní ẹ jẹ́ kí a kí àwọn tí wọ́n ti bá wa lẹ́nu ètò bá ṣe ń ṣètò lọ a dúpẹ́ púpọ̀ fún pé wọ́n wá darapọ̀ mọ́ wa lórí ètò lónìí Honourable Lukman Abubakar, Honourable Ajilore Johnson, Honourable Kunle Muhammed àti gbogbo ọmọ ẹgbẹ́ Restoration àwọn náà ti wà ń bí pẹ̀lú wa láàárọ̀ yìí. Bákan náà kí Honourable Lawrence Babatunde Ayeni FMHR àwọn náà ti darapọ̀ mọ́ wa nínú ilé ẹ ṣeun. Ẹ jẹ́ kí ìbéèrè yìí kó tún kí n padà sọ́dọ̀ Honourable Banik pẹ̀lú ìbéèrè tí Jídé ń béèrè mo fẹ́ kí wọ́n tún ṣàlàyé ẹ̀ ní Yorùbá dáadáa pẹ̀lú bí wọ́n ti ń sọ yìí. Ìbéèrè tí Jídé béèrè lọ́wọ́ yín lé èbó tẹ̀sí ń fẹ́ èbó dáhùn náà ni pé tá a bá ń sọ nípa ipò tẹ́ ẹ̀ dìmú níjọba tó lọ àgbà ọ̀jẹ̀ ní ẹ mọ̀ nípa ẹ̀ dáadáa ọ̀nà wo lẹ́rò pé a lè gbà pẹ̀lú bí nǹkan ti ń lọ yìí tí nǹkan tún fi túbọ̀ rọrùn tí nǹkan fi rọjú ju bí ó ti rí yìí lọ pẹ̀lú ipò tá a bára wa yìí. olóòtú ẹ̀bẹ̀ làbò síkà. bíbó. òsìkà tá a bẹ̀ ní gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ kó tú àwọn òṣìṣẹ́ lọ́rùn lẹ̀ Ọ̀ṣun ẹ má bínú gómìnà Ọ̀yọ́ gómìnà Ọ̀ṣun kó tú àwọn òṣìṣẹ́ ìròmì. okùn wo ni gómìnà fi di àwọn òṣìṣẹ́ lọ́rùn tẹ́ rí. sẹ́ẹ̀rì ìròmì tí ń jó lójú omi onílù rẹ̀ wà ń sálẹ̀ odò. bíbó ẹ ṣàlàyé kó délẹ̀. gómìnà ni ò jẹ́ káwọn òṣìṣẹ́ ó bá wa ṣiṣẹ́ ni ò jẹ́ kí wọ́n bá àwọn alága tó wà ní káńsù ṣiṣẹ́ ẹni nítorí. ìdí wo lẹ́yìn rí tẹ́lifíṣẹ́ lẹ́yìn. torí wípé ẹ máa gbọ́ àwọn náà ń sọ ọ́ nígbà tí àwọn alága wa wọlé wọ́n pè wọ́n kí wọ́n nígbà olóde ajá tó ti rí ni tó ń yọ̀rù ló wá di tó ń gbó kò sẹ́ni tí ò mọ̀ nípínlẹ̀ Ọ̀ṣun pé gómìnà Adémọ́lá Adélékè ló wà nídìí ẹ̀ torí pé gómìnà fúnra wọn ló ń pariwo pé wọ́n san allocation fáwọn wo gómìnà gbogbo ẹjọ́ lẹ pè tẹ́ ti fìdí rẹmi ẹ gbé ẹjọ́ kúrò lọ́sàn-án ẹ gbé lọ ìlú Ìbàdàn ẹ fìdí rẹmi tẹ́ bá tún pé ẹjọ́ yìí ẹ tún sọ pé ẹ pé ẹjọ́ mọ́ nínú gbogbo ẹjọ́ tẹ́ pé àkọ́kọ́ nìyí olóòtú tí àwọn òṣìṣẹ́ ìjọba máa gbé ẹgbẹ́ tó wà níjọba lọ sílé ẹjọ́ wọ́n gbé wa lọ sílé ẹjọ́ kan ní Ìkírun wọ́n ní kí wọ́n bá àwọn lé àwọn alága àti kánsílọ̀ wá kúrò òṣìṣẹ́ ìjọba nìyẹn o òun la sọ pé wọ́n ń kọ ìtàn tí ọmọ wọn dẹ̀ máa bá ìdá ẹ̀ lẹ̀ torí nǹkan tí òfin sọ ni pé ìwọ tí ó bá ti lè jẹ́ òṣìṣẹ́ ìjọba ó ti fọwọ́ síwèé gbogbo ìjọba tó bá ti dé ní tiyín o eléyìí ó ń ṣe ti àwọn Ògúngbàǹgbé o eléyìí ó ń ṣe ti àwọn arápásopọ̀ aráàlú ni kó bẹ̀ wọ́n kó pariwo sí wọn létí political solution tẹ́ ẹ̀ ń sọ tán ń parọ́ Tinubu ti ní kán máa bọ̀ Tinubu bú UBA ẹjọ́ kí ló kan UBA ṣé bí wọ́n sanwó sí UBA wọn ni kó sanwó fún ìjọba ni irọ́ ni wọ́n ń pa o kò sí ìgbà tí wọ́n á wo orí rédíò ìbò sí tí wọ́n ń ké láti fi sọ fún àwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun wípé ẹjọ́ ẹ ṣàánú àwọn yẹ̀ wọ́n jẹ àwọn náà yan ará ìpínlẹ̀ Ọ̀ṣun jẹ o ṣe rí ìjọba ti federal wọ́n ti ṣe tiwọn gbogbo owó iná sọ pé a ní grassroots
tá à ń pè ní ẹsẹ̀ kúkú ibẹ̀ ni kẹ́ máa ná owó sí. ẹ bá ti rí òríbìrìbì ìdùnnú báwọn bàbá mi ọba ṣe ń dunnú sí ló yẹ kí àwọn tí wọ́n ti fẹ̀yìntì kan máa dunnú o bonded unbonded tẹ́nìkan pariwo káàkiri nínú wọn ẹnìyẹn ní owó tó fẹ́ sàwọn owó ìlẹ́gà òṣìṣẹ́ ìjọba kí lẹ mọ̀ tó jówó ìlẹ́gà kí lẹ mọ̀ tó jówó ìlẹ́gà àwọn tí wọ́n yàn sí council ni wọ́n ń sign ìwé tó wó dẹ̀ ń jáde wọ́n fi ń sanwó ọba wọ́n fi ń san nǹkan tó ń pè statutory payment gbogbo ẹ̀ ni wọ́n ń san tí ẹ bá fẹ́ fìyà jẹra yín mọ́ ẹ má jẹ́ kí gómìnà yóò bá ti yín jẹ owó school ẹ rí san cooperative ẹ rí ṣe ẹ padà sẹ́nu iṣẹ́ kẹ́ ẹ gbowó yín gómìnà ẹ̀kọ́ ló gbà yín síṣẹ́ ọ̀dà ọ̀rẹ́bà ní. ẹ padà ẹ̀yin pensioners ẹ má jẹ́ wọn ó lóyìn á lọ UBA lọ́la á lọ ṣe wàhálà lọ́túnla irọ́ ló wà nídìí ẹ̀ wọ́n dẹ̀ lè padà wá síjọba olóòtú ẹ jẹ́ kí n yan yẹn o wọ́n ń pe àwọn kan ní àwọn sit at home kò sí bí wọ́n ti fẹ́ padà wá síjọba o bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀ ẹ mọ̀ díẹ̀ kí nìdí. àwọn gan ti gbà ní ìsìn wípé wọ́n wá ń sọ̀rọ̀ pé tẹ́nà àwọn alága wa ló ti tán mọ̀ ń bọ̀ ń bẹ̀. ẹ máa gbọ́ mọ̀ ń bọ̀ sá wọ́n ní tẹ́nà alága wa ti tán ṣé bí tẹ́lẹ̀ wọ́n sọ pé kò tiẹ̀ yẹ kán wà ń bẹ̀ ni ń sìn tẹ́gùn mú wọn lọ́wọ́ wọ́n ní tẹ́nà tán ṣùgbọ́n tá à ń sọ fún wọn ni pé lásìkò tí wọ́n láwọn di ìbò kangaroo tí wọ́n dì kò tí ì sí àyè fún ìbò torí pé kò sí vacancy àwọn alága wà ní council ẹni tó dẹ̀ jẹ́ olórí amòfin fún ìjọba gbogbo Nàìjíríà san Lateef Fagbemi ó sọ fún wọn pé ẹ má tí ì dìbò wọn lẹ́nu ẹ̀ ń rùn ní ṣe mọ̀ pé kò sí ẹni tó mọ òfin ní gbogbo àgbáyé àfi lọ́ọ̀yà PDP Ọ̀ṣun àwọn nìkan náà mọ̀fin bọ́dẹ̀ ṣe mọ̀fin ọ̀hún tó gbogbo ẹjọ́ tí wọ́n ṣe wọ́n ń lulẹ̀ ni tó bá jẹ́ mi ní gómìnà ní ma ìtẹ́ kó mi lu ìgbẹ́ yìí ó tó gẹ́ o mo fẹ́ wà lójú ọ̀nà o. ọ̀dà ọ̀dùnbà nick adúpẹ́ púpọ̀ fún ohun yín ẹ jẹ́ ń padà sí ọ̀dọ̀ barrister Waliu Salmon ìbéèrè tí mo fẹ́ béèrè rèé kí n mú láti ibi tí ọ̀nùbà nick sọ̀rọ̀ yìí lọ wọ́n pé àwọn ìjọba tí ń bẹ lóde sọ pé ó dáa káti ẹ̀ wá gbà pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wọ́n sọ pé káti ẹ̀ wá gbà pé ẹ̀yin APC lẹ wà ń jọba tó yẹ kẹ́ ẹ wà ń jọba nígbà tó ti di inú oṣù kẹwàá ọdún tó lọ yìí ní tẹ́ni ọ̀wọ́n ti tán pé kí ni wọ́n ń dúró ń ṣe ń bẹ̀ àwa gbọ́ pé wọ́n láwọn APC lọ ilé ẹjọ́ pé tó ẹ bá wa fi kún àkókò wa lórí oyè yìí ni o bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ ẹ fìdáhùn sí eléyìí náà pé wọ́n lọ ilé ẹjọ́ pé ṣé lóòótọ́ ni wọ́n lọ ilé ẹjọ́ àkọ́kọ́ rèé èkejì ni pé wọ́n lọ́rọ̀ yìí ti wá wà nílé ẹjọ́ ńṣe ló yẹ kí àwọn APC tí wọ́n wà ń bẹ̀ níbi alága àti kánsẹ́lọ̀ yìí kí wọ́n kú òun bẹ̀ wá tọrọ ti wà nílé ẹjọ́ kí ni ìdáhùn yìí gẹ́gẹ́ bí agbẹjọ́rò tó dáńtọ́ tẹ̀sí mòfin níwájú àti lẹ́yìn kí ni ìdáhùn yìí sílẹ̀ yìí. ẹ ṣeun nítorí ẹ ká bí wọ́n ní pé bóyá àbá fi béèrè dáhùn béèrè ká bí wọ́n pé tí wọ́n bá ní pé kí àwọn tó pẹjọ́ tí wọ́n pé káwọn wà níbì kan tí wọ́n bá pe ẹjọ́ tá ní pé kí wọ́n wà nílé ajá pé ká bí wọ́n pé táwa lẹ́yìn kọ́ wà ń bẹ̀ nígbà tó fi ní pé kò gbọdọ̀ sí àlàfo nínú ètò ìṣèjọba àkọ́kọ́ níta àtijọ́ ọmọ ìdánwò tó gbọ́ àmọ̀ ní gbogbo orílẹ̀-èdè tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni pé ká ní pé a fi ayan ìgbìmọ̀ fìdí ẹ ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀-èdè ni pé kò sí ní jẹ́ fìdí ẹ bẹ́ẹ̀ni pé ibi wọn bá ti yan fìdí ẹ o tọrọ ọjọ́ owó ìjọba kò gbọdọ̀ dọ́dọ̀ wọn ṣé tí a bá wá ní pé èèyàn wà níwà ní káńsù sẹ́ni tá a gbà wípé ọ wà níbẹ̀ tó wà ní orí àga lẹ́fà tó fi pe ẹjọ́ sóò ní ọ wà níbẹ̀ ni tí ó fi yanjú ẹjọ́ rẹ̀ ni àbẹ́ni tó wà ń ta tí náà gà á wò láwa ní kọ́mọ wọlé kọ́ wa máa bọ̀ àbí á ní pé títí dìgbà tẹ́jọ́ ò fi yanjú tán o kò gbọdọ̀ sí ìṣàkóso ní ìjọba àbílẹ̀ mọ́. n tí wọ́n wá ń béèrè ni pé tẹ́jọ́ yìí bá wá di pé ẹ máa bá ní pé eléyìí tẹ́ ẹ tún fọ́sọ̀ fún wa yìí kò tẹ́ mi lọ́rùn mò ń lọ ilé ẹjọ́ kò tẹ́ mi lọ́rùn ẹ tún lò gbà tí ó pẹ́ mo tún lọ ilé ẹjọ́ àgbà ṣé ẹ máa gbàsìkò wa lọ ni. àwa kọ́ la sòfin nítòfin ni tá a bá ní pé ilé ẹjọ́ kò tẹ́ mi ilé ẹjọ́ tó ga jù sí báyìí tó bá ní ẹ mọ́ lọ lé o táwa ní pé àìrọ̀ wa àtún lọ o ìgbanisìn báyìí àwọn gẹ́mọ̀ pé àtàṣe àgẹ̀rẹ̀ ni ẹ ṣùgbọ́n òfin lọ́fà yìí lẹ̀ wípé bọ́ ọba tiẹ̀ pẹ́jọ́ àkọ́kọ́ gangan o tó ọba fìdí rẹmi àǹfààní wà tó fi sọ ni pé tó ọba ti fìdí rẹmi o kì í jẹ́pọ̀ lọ́ọ́lẹ̀ rẹ o ọ wà ń bẹ̀ tí ó fi yanjú ẹjọ́ rẹ tán ni o àfitá sọ fún wa wípé ètò àṣọ yẹn pé kò rí bẹ́ẹ̀ pé ilé ẹjọ́ ọ̀fàǹfààní lẹ̀ àbí òfin orílẹ̀-èdè ọ̀fàǹfààní lẹ̀ pípẹ́ ẹni ó bá pẹ́ ẹjọ́ ilé ní ó ti máa gbé ọ ní ó ti máa ṣe ẹjọ́ rẹ lọ tí ọba ti sáfàní ní dákàn bí wọ́n ṣe àní bẹ́ẹ̀ bá ní àwọn gbà ó bẹ́ẹ̀ bá sọ báwọn ṣùgbọ́n ta ni ó wà ń bẹ̀ ṣé pàtẹ́ iná sọ ní ẹ sọ assuming without considering èbó tó gbẹnu wọn nìṣẹ́nu pé káàkiri pàwọn lẹ́yìn ọ̀rẹ́ ká wà ń bẹ̀ ọ̀rẹ́ ká kó mẹ́rin oṣù kẹwàá ọdún tó lọ ní oṣù kẹwàá ọ̀hún ṣé ẹni tí òfin wa ní pé torí pé nǹkan lẹ́yìn gbà pé oṣù kẹwàá ló yẹ ká lọ ìtumọ̀ rẹ̀ ní pé ìbò tẹ̀ ẹ̀dínjọ́ òní òfegè ìbò ni
tó bá jẹ́ òfin gèèbò ipò wo wá ni a wàá fi ìjọba àbílẹ̀ sí sáà ní pé kọ̀ọ̀kan sàlágà mọ́nu ńgbà tí ilé ẹjọ́ tó ga jùlọ tó sọ wípé o níwọ̀n ìgbà tá a bá ti yan fìdíhẹ́ o àbá yan ìkàrí ọ̀fíìsì abẹ́ kí là ń pè wọ́n òṣìṣẹ́ ìjọba ni o àbá yan aráàlú kan ni o ìlẹ́gà ni ẹni abádìbò yàn nìkan ló gbọ́dọ̀ wà ní káńsù. ọ̀dà ẹ ṣeun púpọ̀ fún ìdáhùn yín ní ṣókíṣókí náà ni mo fẹ́ mọ̀ ọ́n Honourable Galadima barrister Galadima ẹ má bínú kí ẹjẹ́ tún wá sọ̀rọ̀ yín lérí ìbéèrè léyìí tí mo tún fẹ́ béèrè yìí lára tí à ń gbọ́ ni pé wọ́n sọ pé àwọn NBA Nigerian Bar Association ti sọ pé bọ́rọ̀ ti rí yìí o àwọn local government ẹ̀yin APC kọ́ ló yẹ kẹ́ wà ń bẹ̀ rárá àǹtí ilé ẹjọ́ sọ ni pé ẹ mọ̀ sí ń bẹ̀ ẹ kú ń bẹ̀ wọ́n ní tí NBA support àwọn pé ẹni tó jẹ́ agbẹjọ́rò àgbà orílẹ̀-èdè Nàìjíríà pé lọ́ọ̀yà mínísítà Oyètọ́lá ni wọ́n pé ọ̀rẹ́ ni wọ́n pé wọ́n ń fi ọ̀rẹ́ bọ̀rẹ́ ni wọ́n fi ń yanjú kinní yìí pé ohun tí NBA ló yẹ ká gbọ́ kìí ṣe titi ẹni tó jẹ́ bí agbẹjọ́rò àgbà orílẹ̀-èdè Nàìjíríà ojú wo lẹ́yìn fi wọ̀rọ̀ yìí. ṣẹ́ni lákòókò jẹ́ kí n kàn sáré clear nǹkan kan ẹni tí wọ́n sọ pé ó sọ̀rọ̀ yẹn kò sí NBA ló sọ̀rọ̀. wọ́n lẹ́ NBA ló sọ kódà wọ́n tún fi ìwé ránṣẹ́ sí yín. ẹni sùúrù kò sí NBA ló sọ̀rọ̀ mẹ́mbà NBA lèmi tí mo jókòó yìí o. tọ́ mo dẹ̀ ń san díù mi títí di bí mo ṣe jókòó yìí. tọ́ kò síbi tí wọ́n ti pè pàdé pé ká take a decision lórí issue tó ń ṣẹlẹ̀ báyìí àkọ́kọ́ nìyẹn ẹnìkan tó jẹ́ bọ́yá ọ̀rẹ́ sí wọn ló dúró tó sọ opinion títí ẹ̀ opinion sì yàtọ̀ sí nítòfin sọ gangan ẹni náà ló ti kọ́kọ́ sọ̀rọ̀ rí gan pé gbogbo ilé ẹjọ́ federal tẹ́ lọ pé wọ́n ní jurisdiction lórí local government ibẹ̀ wọ́n dẹ̀ ti gbàjọ́jọ́ tán láwọn gbà o bóyá gbàtẹ́ ni wàá tún kínní yẹn kà tó rí pé àwọn èèyàn wa lọ́mọ lùsì ń bi tẹ lọ́mọ wíìn bi tẹ ti ní wọn ní jurisdiction wọ́n tún padà sẹ́yìn wọ́n tún sọ míì so mẹ́mbà NBA lẹ́ni tó jókòó lèmi tí mo jókòó kò síbi a ti decide pé ní kò sọ lẹ́ńtà bá ṣe wá jókòó tá a decide tá a sọ wípé ní afẹ́rẹ́ndà opinion lórí nǹkan báyìí sọ afẹ́rẹ́ndà opinion yàtọ̀ sí tó fi kọ́lẹ̀ expressly ni ṣé ẹ mọ̀ pé nǹkan kan wà tó ń ṣẹlẹ̀ èmi olóṣèlú kọ́ ni mí lọ́ọ̀yà ni mí nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ lọ́sùn báyìí tá a bá wò ó from the legal point of view dáadáa nǹkan tó máa ń impeach governor sí ni Supreme Court bá ti pronounce lórí ọ̀rọ̀ báyìí gbàgà òdi àṣebẹ̀ rí lamẹ́ríkà lánàá kí ni Supreme Court wọ́n ṣe ó ní gbogbo tariff tí Trump ń ṣe is a nullity wọ́n ti bẹ̀rẹ̀ wọ́n ti set committee pé wọ́n ti máa dá owó padà instantly ló múlẹ̀ nígbà tí àwọn ẹni pẹjọ́ tí wọ́n wá dé Supreme Court Yorùbá ní rárá tu ní ṣókí ní ti Supreme Court nínú ẹjọ́ tí wọ́n deliver lóṣù kejìlá ọdún tó lọ yìí Supreme Court wá sọ pé mo ti wò dájọ́ ọjọ́ 13 oṣù kẹfà 2025 tẹ́ ẹ sọ pé ó gbé padà ó gbé àwọn síta tó mí padà ní tí mo kà ń bẹ̀ ni pé ilé ẹjọ́ ẹ̀ sọ pé òun dẹjọ́ yẹn nù kò ṣe òfin àṣẹ kankan tó ju pé òun dúró lórí báyà kí sáré kà jọ́sìn mi ní ẹ sáré kà ẹ ṣeun ó ní the Supreme Court ló ń sọ̀rọ̀ báyìí ó ní the subject matter of the ruling in appeal ti ọjọ́ 13 nìyẹn o tó jẹ́ CAAK 15/2025 was dismissed and there was no any consequential declaration or order as claimed by the plaintiff ní Ọ̀ṣun state government. ó ní kò síbẹ̀ ó ní all that the ruling shows gbogbo tó fojú hàn nú ẹ̀ is that a decision has been delivered in a sister appeal tó jẹ́ tọjọ́ 10 oṣù kejì 2025 that is CAAK 270/2022 which is not the decision relied upon by the plaintiff in Ọ̀ṣun state government níwájú wa báyìí pé kìí ṣe yẹn lẹ gbé wá wájú wa tọjọ́ 13 oṣù kẹfà lẹ gbé wá nínú tẹ̀tẹ̀ ìwé ó sì sọ pé òun dúró lórí tẹ̀ tó ń dá lọ́jọ́ 10 oṣù kejì so fúdì yẹn kò sí nǹkan kan níwájú wa kò wá dá dúró wá sáré padà ó wá ní ètò ìṣẹ̀wá yóò lẹ́nu Supreme Court ló wá sọ báyìí o ó ní what is obvious from the plaintiff suit is that it seeks to indirectly ìyẹn Ọ̀ṣun state government yìí o wọ́n fẹ́ indirectly wọ́n fẹ́ gbọ̀nà ẹ̀bùrú indirectly enforce alleged decisions of 2 lower court and the beneficiary of the said decision or judgment have not been named. pé ìdájọ́ tó tún gbé wá gan ti APP tó gbé wá wọ́n á sọ ẹni tó yẹ kó jẹ èrè ìdájọ́ yẹn wọ́n wá ní pátáparí rẹ̀ wọ́n wá parí rẹ̀ o ìpè ní
nítorí wá ṣe ìyanilẹ́nu jù wọ́n ní it is quite intriguing that the plaintiff of Osun State government was not even a party in the 2 cases heavily relied upon. Supreme ló pariwo ẹ̀ bẹ́ẹ̀ so tó fúnjọba tó bá gbàgbọ́ pé òfin ló gbé òun débẹ̀ torí kì í ṣagbára ló gbé gọ́vnà Adémọ́lá débẹ̀ o òfin ló sọ di gọ́vnà táwọn bá wá débẹ̀ tí wọ́n náà wọ́n respect òfin yẹn mọ́ inú jẹ́ ń lo state of anarchy lẹ́ẹ̀kan tí ẹ̀dẹ̀ ti correct ẹ̀ kọ́ sọ pé lọ́dọ̀ tàwa lọ́ọ̀yà téèyàn bá ti tẹ̀lé rule of law state of anarchy ìdàkejì ẹ̀lẹ́ yóò mú báwọn ọ̀dà ìbéèrè méjì ló kù tá a béèrè ká tó ṣe ojú òpó pé kalẹ̀ tá a máa fi lọ ẹ jẹ́ kọ́kọ́ mú béèrè wá sí ìbéèrè yìí lọ́sọ̀rọ̀ alága wa ìbéèrè tí mo fẹ́ béèrè rèé wọ́n pé pẹ̀lú bí nǹkan ti ń rí yìí ṣé n tẹ́ ń gbìyànjú àti sọ ni pé ẹ ti ṣe bọ́jẹ̀tì ẹ ti ṣe tán láti ṣiṣẹ́ fún ìpínlẹ̀ Ọ̀ṣun ṣùgbọ́n n tí ò ṣe ní tẹ́ ẹ̀ ṣe lè tí ì ṣiṣẹ́ nítorí àwọn ẹjọ́ tí ń bẹ ń kóòtù lọ́tún lọ́sì eléyìí ni mo fẹ́ kẹ́ ẹ yànyàn ná kí gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun ó sì mọ̀ pé lóòótọ́ o àwọn ará bíi ti fẹ́ ṣiṣẹ́ o ṣùgbọ́n tó fà á ni ẹjọ́ tí ń bẹ ń kóòtù lóríṣiríṣi Barrister Gòkè Ògúnṣọlá ẹ̀yin ni mo fẹ́ kẹ́ ẹ bá ń fìdáhùn sí eléyìí. ẹ ṣe bó ṣe rí náà lẹ ṣe sọ yẹn. rárá o èmi ń béèrè gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń ṣàlàyé ni. ṣe mọ̀ pé tí ò rí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sọ fún yín. bẹ́ẹ̀ni. ṣùgbọ́n ìtẹ́ sọ ìrí bẹ́ẹ̀. torí bẹ́ẹ̀ ti wínú o. nínú oṣù kejìlá ní gbogbo alága ìjọba àbílẹ̀. bẹ́ẹ̀ni. ni wọ́n lọ wájú kánsílọ̀ wọn táwọn aráàlú dìbò yàn. ni wọ́n sì gbé ètò òṣùná síwájú wọn. àwọn kánsílọ̀ sì ti fọwọ́ sí i wọ́n ti dá padà fálága. Alága ti sáìn rẹ̀ bí òfin ṣe làálẹ̀. a ti wá dúró tá a fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ lára àwọn òṣìṣẹ́ ìjọba tí wọ́n láwọn ti dé o. a sì tún wá ń retí wọn kán mú bí wọ́n ṣe ń sanwó owó oṣù wọn wá kán fún wa ń wè òṣìṣẹ́ fẹ̀yìntì kán fún wa ń wè tí àwọn owó bẹ́ẹ̀ náà kan fún wa ń wè lẹ́yìn ìgbà náà a ti fẹ́ ṣiṣẹ́ ìlú ṣùgbọ́n kí la rí ni wípé wọ́n gba ilé ẹjọ́ lọ nípínlẹ̀ Ọ̀yọ́ èyí tí ò jẹ́ kí wọ́n dúró nípínlẹ̀ Ọ̀ṣun ṣe é mọ́ ni. ara ẹ mọ́ nù. àmọ́ o oníròyìn làwọn kò sí táwọn. àwọn òṣìṣẹ́ ilé ẹjọ́ nípínlẹ̀ Ọ̀ṣun daṣẹ́ lẹ̀ nítorí pé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun tọwọ́ bọ ètò ìdájọ́ ẹ ti gbàgbé ẹ bá gbàgbé àrùn ilé tí wọ́n láwọn ọyọ olórí adájọ́ ní Nàìjíríà lọ́nà tí ò tọ́ wọ́n sọ wọ́n gbìyànjú rẹ̀ l'Àbújá ṣùgbọ́n ará Àbújá sọ wípé nígbà tí í ṣe pé animal farm àbí animal kingdom láwà ó ní ètò bẹ́ẹ̀ bá fẹ́ ṣe nǹkan kò sáwọn tó kàwé díẹ̀ láàrin yín ni wọ́n lè sọ fún yín pé ọ̀nà tó tọ́ ní tẹ́ bá fẹ́ ṣe nǹkan ìdínú náà fi gbà pínlẹ̀ Ọ̀yọ́ lọ nígbà tí ilé ẹjọ́ òṣìṣẹ́ nípínlẹ̀ Ọ̀ṣun ó ti ẹ̀yẹ kójú ó tì wọ́n gan ṣùgbọ́n wọn ò lójú tì ṣùgbọ́n àlèbá lọ́ọ̀yà wí lọ́ọ̀yà ń ṣiṣẹ́ òòjọ́ tiẹ̀ ni ọ̀gá Mùsùlùmí Adétúnbí àwọn ń ṣiṣẹ́ òòjọ́ tiwọn ni ṣe mọ̀ wípé aṣílẹ̀ iṣẹ́ lẹ̀ ní àṣìlówó fẹ̀yìntì gẹ́gẹ́ bí lọ́ọ̀yà ẹ̀ńbàṣì tọ̀ wá inú rẹ gbọ́dọ̀ dùn kúrò lọ́dọ̀ wa pé ẹjọ́ tó gbé wà ìdá ọ wọlé ìwọ gangan ní o ní ẹ̀tọ́ kínní wọ́n yàn ọ̀jẹ̀ ni. ọ̀dà. tó fúdi eléyìí wọ́n ti gbé a lọ ilé ẹjọ́ tó ga jùlọ Supreme Court bẹ́ẹ̀ni wọ́n lulẹ̀ wọ́n gbé a lọ ilé ẹjọ́ kọ̀tẹ́milọ́rùn tó wà l'Ákúrẹ́ wọ́n lulẹ̀ wọ́n gbé a lọ ilé ẹjọ́ Federal High Court wọ́n lulẹ̀ wọ́n wá wà ní ilé ẹjọ́ magistrate wa iná fi halẹ̀ mọ́ wa ṣùgbọ́n lágbára Ọlọ́run ó gbà wá lọ́wọ́ wọn. ọ̀dà ẹjọ́ tí wọ́n pè á ní òjì àríṣẹ́ ìlú ṣe o. ìbéèrè tí mo béèrè gan lẹ́sìn ṣe dáhùn yìí. òjì àríṣẹ́ ìlú ṣe o. ẹjọ́ ìná fi ń dẹ́rù ba UBA o. ọ̀dà kẹ́ ẹ bá wa bẹ̀ wọ́n o. ọ̀dà kó tó di pé ìbéèrè tí ká mọ̀ fi kásẹ̀ ńlẹ̀ díẹ̀díẹ̀ kó tó di pa aṣojú òpó òpè lẹ̀ ẹ jẹ́ ń taari ìbéèrè sí Honorable Banik ọ̀rọ̀ tí ń lọ lọ́wọ́ nípínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́lọ́wọ́ ni bí wọ́n ṣe pé ìpàsípàyọ̀ ń bẹ nínú bí wọ́n ti ń sanwó àwọn òṣìṣẹ́ pé wọ́n gbéṣẹ́ fún ilé iṣẹ́ kan nípínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n pé kí wọ́n bá wọn ṣàgbéyẹ̀wò gbogbo bí iṣu ṣe kú bọ̀bẹ̀ ṣe bẹ́ láàrin àwọn òṣìṣẹ́ tí wọ́n pé Sally Tibot Limited tí wọ́n ní kí wọ́n bá wọn ṣàgbéyẹ̀wò rẹ̀ kí wọ́n bá wọn wò pé tó bóò làwọn eléyìí ṣe rí bóò làwọn eléyìí ṣe rí nígbà tí wọ́n sì gbé èsì kínní yìí jáde èsì yìí dàbí ẹni pé ọkọ̀ ń bọ̀kì ọkọjá sísọ ọ̀gàrà tán kọ́dà agbára èèyàn ọ̀fẹ́ ẹ̀ka bẹ́ẹ̀ lómi bá gbọ́ yọ ọkọ̀ hà
èsì yìí dàbí ẹni pé ó ti wá fagbọ́n mi sí omi òtó láàrin ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun àti àwọn iléeṣẹ́ yìí kódà ìgbà tí wọ́n wí nínú ọ̀rọ̀ tí ń bẹ lọ́wọ́lọ́wọ́ tí ń bẹ ńlẹ̀ báyìí wọ́n ní èsì tí iléeṣẹ́ yìí mú jáde pé ìjọba APC pẹ̀yìn lẹ jẹ̀bi ọ̀rọ̀ yìí wọ́n ní àti pé ọ̀rọ̀ yìí gan-an kò tún wá mọ́ bẹ́ẹ̀ ńgbà tí àgbẹ̀ àkọọ́dì náà wí tiwọn tí wọ́n fẹ́ fi kún ọ̀rọ̀ yìí wọ́n ní pé iléeṣẹ́ yìí àti APC àjọmọ̀ yín láti bò kọ ìjọba yìí jẹ́ Honourable Banik mo fẹ́ kẹ́ ẹ mú ọ̀rọ̀ yìí lẹ́sẹẹsẹ. olóòtú ẹnu òsì lẹ́nu aflára fọ́ọ̀kẹ́mù gómìnà Adeleke ẹ má jẹ́ wọn tì yín pa irọ́ pátápátá gbà ní. ṣé rí bó ti wù kí ìjọba yìí kí wọ́n mọ àwíjàre wí tó 13.7 billion owó ará ìpínlẹ̀ Ọ̀ṣun tán náà ń san sí àkáǹtì èèyàn kan wọ́n ó pọ̀ jáde o àwa ò sì ní dákẹ́ ará ìpínlẹ̀ Ọ̀ṣun ò ní dákẹ́ torí owó wa ni ẹ máa gbọ́ ṣé ìgbà tí gómìnà Oyètọ́lá wà níjọba ni wọ́n gba Tibot Consulting Limited Sally Tibot rárá àmọ́bìnrin yìí rí ẹ̀yin lẹ́gbàá tẹ́ bá rí fọ́tò tí obìnrin yìí bá wọn yànjọ́ tí ó gbé èsì ìdánwò lọ bá Dr. Dèjì Adélékè ẹ rí i pé comfort zone ẹ ní ó tún dúró lẹ́gbẹ̀ẹ́ dókítà báyìí dókítà náà síwèé wọ́n ń wò ó pé àti aburú tá à ń ṣe fárọ̀ṣù àsopọ̀ tó yìí ó tún bọ́ sí ẹ̀yìn àwọn mẹ́tẹ̀ẹ̀ta gómìnà wa jókòó sẹ́gbẹ́ kan ó wá ń wò bí ẹni tí ò tiẹ̀ dá kan mọ́ gómìnà tá a dìbò yàn ṣé Dr. Dèjì Adélékè la dìbò yàn ni ẹ wá yẹ ní àwa APC kí ló káwa ẹ máa gbọ́ o nígbà tí gómìnà Oyètọ́lá wà ń jọba ẹ máa gbọ́ olóòtú àgbà teachers 1,500 àwa gba àwọn òṣìṣẹ́ elétò ètò tí wọ́n fi ń eléwò ìlera oṣooṣàre àgbà bíi close to 2,000 tẹ́ ẹ bá rò mọ́ra wọn ó jẹ́ 3,500 obìnrin yìí sọ wípé 5,615 ni wọ́n ń san owó wọn sí àkáǹtì èèyàn kan àkáǹtì àjànú kan ejò tí ń gbówó mi ẹni kí ìjọba yìí àkáǹtì àjànú kan ejò tí ń gbówó mi ẹni kí ìjọba yìí kí wọ́n publish àwọn orúkọ àwọn tó pè ní ghost worker yìí ṣé bóbìnrin yẹn mọ̀ kó dẹ̀ publish àkáǹtì tí wọ́n ń san owó yìí sí kò ń sọ̀rọ̀ kékeré o ìpínlẹ̀ Ọ̀ṣun ṣẹ̀jẹ̀ lójú báyìí o nínú pé aṣọ owó àwọn ọmọ iléèwé tó bá ń ṣe lọ́ọ̀dì 1.5 million ní uni Ọ̀ṣun ẹni tí ó bá lọ ń ṣe nursing ní yunifásitì Iléṣà 1 million níbo ni àwọn mẹ̀kúnnù ti fẹ́ ràn mọ́ lọ́lẹ́wé ibi tí owó wa ń gbà lọ́rẹ́ o 13.7 billion. wọ́n níjọba yín ni kinní yìí ti wọ́wá kẹ́ ìsọ̀dọ̀ àwọn ẹ máa bọ́ làwọn ti sọ yìí ṣé bí àwọn táwa gbà tí mo ní agba 1,500 teacher àtúngbà health worker ṣé bí wọ́n láwọn sáàkì wọn. bẹ́ẹ̀ni ṣé bọ́n lé wọn lọ báwo ló ṣe wáá jà wà lágbà ghost worker àwọn tá a gbà ẹ ti lé wọn lọ gómìnà ṣé lẹ́yìn tẹ́ ẹ lé wọn lọ ẹ ń forúkọ wọn gbé owó sínú kòkòrò jowójowó tán ni wọ́n ń sanwó sákàtì èèyàn kan ni ẹ ṣàlàyé fàlàyé o nígbà tí gómìnà èdè ìjọba November 27th 2023 ní November 28th ara àwọn executive order ẹ̀ ń gbà yẹn ni pé wọ́n ní gómìnà Oyètọ́lá gba 12,000 workers wọ́n ní àwọn sáàkì wọn The Nation ló gbé wọ́n láwọn sáàkì wọn despite the fact pé wọ́n ti mọ tó máa ṣe pé wọ́n inflate ẹ̀ nìyẹn torí iye tá a gbà ó tó yẹn ẹni téèyàn ti sáàkì báwo ló tún ṣe ń jẹ́ ghost worker ẹ bá a bi àwọn Kọ́lápọ̀ Àlímì ìtẹ́ ẹ̀ tiwa ìtẹ́ ẹ̀ dá òlú láàmú ìtó gẹ́ẹ̀ gómìnà ẹ bá ẹgbọ́n ló tún kẹ́tọ̀ kúrò lórí yẹn. a fẹ́ gba ìpè wọlé káwọn èèyàn lè mọ̀ pé. ó máa ṣe ọjọ́ mi àtún àṣùgbọ́n gómìnà kí n tó lọ ẹ fẹ́ kọ̀ torí n tẹ́ ń wí ni pé obìnrin yẹn ló parọ́ mọ́ yín ni àṣírí yín ló tù ṣe bẹ́ẹ̀ yàn yín ni ẹ̀rí bí ṣe ṣe nù lé yín ni ní pálọ̀ yín ẹ tún gbé lọ Èkó lẹ gbé lọ tó wọ gbárí yẹ gómìnà wọn níta. Well, Prince Banik, in response to that, the official coming from the state government says that those pictures that were taken were done even without the knowledge
of the governor. Thank you very much. That is not our headache. I give you an example. When this member of House of Rep wanted to swindle our business mogul $10 of some money during oil Lawal Farouk during oil subsidy, $10 recorded Farouk where he was taking money. This woman has known that these people are fraudulent, that this issue will come, and whose headache is that one? Should that be a defense for 13.7 billion? All right. All right. Before we wrap up this conversation for our listeners, you can be a part of everything right now. The phone lines will be thrown open. You can call in very shortly. But before we proceed, Prince Adebayo Adeleke, thank you so much. Honorable Camille Oyedele, you are a former House of Assembly and the Chairman House of Assembly Committee. You are very experienced in this particular field. We do know, of course, that even right here in Osun State, the House of Assembly has been against the APC chairman, and they have had clash of words. The Osun State House of Assembly again says that the bank and the APC elected chairman improperly released all these substantial funds and funds from the council allocation. And they, of course, are also implicating the former governor, Adegboyega Oyetola, in this particular means there. The Assembly Speaker, Adewale Egbedun, said the lawmakers had now discovered this systematic illegal disbursement of local government funds, according to them. Earlier, of course, from last year into this year. But you, as your experience in, of course, lawmaking, what role do you think that the House of Assembly can play in this matter to solve it quickly before we open the phone lines? Thank you so much. The House of Assembly as of today in the local government governance have no power to make any law at all. Because come to section 7 of 1999 Constitution as amended, it spelled out that the establishment, finances, structure of the local government will be as dictated by the law of House of Assembly. However, the Supreme Court has adjudicated on it, giving the three states, giving the 3 tiers of government in the federation autonomy, that is the state, the federal, and the local government. So it's only the council, who are the councillors in the local government, have the right to dictate the direction upon which the local government administration will be run. That's number one. Number two, out of it, that what Egbedun led House of Assembly, what House of Assembly members are doing, yes, is just a face saving. Face saving. Face saving. Even at the point where the Supreme Court will make a pronouncement, right, they rush in to pass a resolution. All right. Resolution of the House of Assembly is persuasive, does not have a force of law. Who are you sending this resolution to? They are sending it to the governor of the state. The governor who has gone to the Supreme Court, and the Supreme Court said he has no right to institute the case because he's a medusa interloper in the case. All right. That's another thing. The third one is that, okay, let's now say, okay, the local government money is paid directly to the local government chairman. It is the judgment of the court. All right. That gave them the power to be in the local government. So why are they dissipating the energy? All right. Okay. Honorable Camille, thank you so much. In the next 10 seconds, Prince Banik, residents of Osun State call constantly. They want an end to this imbroglio, and they have looked at one solution: the involvement of the president in this matter. Do you also think that will be the solution? That will not be the solution. It's not the president this time around. All they need to do is cry to Governor Adeleke to take off his nails on the neck of local government. Right. There's local government autonomy. All right. Our chairmen are ready to pay workers. They are ready to pay pensioners. They are ready to keep things running. All right. They are ready to do projects. Let Governor Adeleke stop this, because no matter what they do, they will not get local government money to fund the election in 2026. ọ̀dà ẹ jẹ́ àgbẹ̀ láti bẹ̀ lọ sani kí n fún ní ìbéèrè tó gbẹ̀yìn yìí kó tó di pé wọ́n ṣe ojú òpó pilẹ̀ nọ́mbà tá a pè wọlé 09161591011 tàbí 07057818722 àwọn nọ́mbà méjèèjì mo fi á lò tí ó jórí ọ̀fẹ́ láti pè wọlé ṣùgbọ́n kó tó di pé àmọ́ pè wọlé ẹ jẹ́ ń ṣe báyìí ìbéèrè yìí wọ́n ní pé torí pé
wọn ò gbé wọn lẹ́yìn APC ń sọ pé torí wọn ò gbé owó yìí jáde láti Unity Bank pẹ̀lú gbégbá UBA torí ẹ̀ níjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ṣe ń bínú kí lẹ fẹ́ rí sọ sí ọ̀rọ̀ yìí alága. ṣé mọ̀ wípé ẹni tó bá fẹ́ jẹ ogún gógó ìtàkìtàn ní ọ̀pá Unity Bank tẹ́ ẹ̀ sọ yìí nígbà wo gan ni wọ́n ti ẹ̀ fàkáǹtì ìjọba abẹ àfẹ́mọ̀ torí pé ńgbà tí èmi ń ṣe caretaker àwọn ò lákàǹtì ní Unity Bank o Zenith Bank láti lákàǹtì a sì gbọ́ wípé àwọn náà ni wọ́n ní Unity Bank àwọn ni wọ́n lè tọ́pọ̀ jù ń bẹ̀. kí ló dé tẹ̀yìn náà ò gbé lọ Unity Bank. a lè gbé lọ Unity Bank nítorí wípé decision mi ni láti wò wípé báǹkì wọn ni mo lè bá dòwò pọ̀ Unity Bank bó ṣé kí n fi owó lé atú lọ kí n má wulẹ̀ sọ́gbó atú. ọ̀dà nọ́mbà tẹ́ ẹ lè pè wọlé sí ni 09161591011 lójú òpó òpìtọ́wọ̀ bí tàbí 07057818722 àwọn nọ́mbà tẹ́ ẹ lè pè wọlé sí rèé 09161591011 lójú òpó òpìtọ́wọ̀ bí tẹ́yìn náà lè pè wọlé sí ẹ̀lú ẹ káàárọ̀ o ẹ káàárọ̀ kí lorúkọ yín bolẹ̀ tí ń pè o. orúkọ mi ni Suhaib Jimoh láti ìjọba ìbílẹ̀ Èjìgbò. ẹ ṣeun alàgbà Suhaib Jimoh. ẹ bá ń kó di rédíò yín ká lè gbọ́ yín dáadáa. a kí alàgbà bá nígbè. ẹ ṣeun. a kú ètò. ṣe rí bí ẹ bá ń pa fún yẹn àmọ́ ìpínlẹ̀ Ọ̀ṣun mọ̀ pé rọ́lẹ̀ ń pa fáwọn. gbogbo sì jẹ́ ń jẹ́ tọ́ náà on the 8th August Dẹ́mọ́lá Adélékè wọlé bó ṣiṣẹ́ tí iṣẹ́ ìrírí bí lọ́ọ́ ti ń ṣe níjọba ìbílẹ̀ káàkiri ẹ̀sìn irọ́ bẹ́ẹ̀ bá sinmi irọ́ ọlọ́pàá àmúyẹ́ ọ̀dọ́jọ́ pẹ̀lú ọ̀tẹ̀ pa. ẹjẹ́ ṣe báyìí ẹjẹ́ àtakò ọ̀rọ̀ tààrà tí wọ́n sọ nínú ọ̀rọ̀ yìí ká má kó gbogbo papọ̀. ok sir nínú àwọn tí wọ́n pè ní gbósù ọkà tí Mr. Baniki sọ mo rí èèyàn mẹ́rin níjọba ìbílẹ̀ Èjìgbò tó jẹ́ pé nígbà tí wọ́n ń ṣe skinning fún wọn wọ́n sọ pé gbósù ọkà sí wọn ìdí ìsìn ṣẹlẹ̀ nípa ẹlòmíì ti darúgbó tẹ́ pé fingerprint rọ̀ hàn mọ́ níbẹ̀ lára tí obìnrin yẹn sọ ń gbà yẹn nígbà tí ẹ jẹ́ rí i pé wọ́n sọ obìnrin yẹn lóko kó tó gbọ́ padà sí Òṣogbo. ẹ jẹ́ wọn fi dáhùn sí eléyìí ẹ jẹ́ wọn fi dáhùn sí. ọ̀dà ẹ ṣe olóòtú ọ̀gá Suhaib Jimoh Èjìgbò ṣáwọn alábàáyín gba obìnrin tó ní gòsù ọkà wà ní kí ló kan tí wàá ń bẹ̀ tẹ́ nírọ̀lá ń pa ẹ ṣe lọ bá fámìlì yín tẹ́ gbéṣẹ́ fún tó gbé èsì ìdánwò tó gbé lọ Èkó ẹ ṣe pé Dr. Deji pé ẹ gbọ́ kí ló wà ní èsì ìdánwò yìí ń tẹ̀ ń jẹ lọ́wọ́ ló ń dun ẹ̀yìn ó sì ti tán. ẹ̀lú ẹ káàárọ̀ o. ẹ káàárọ̀ ẹ ṣeun kí lorúkọ yín bolẹ̀ tí ń pè o. mo wá ṣẹ́gun Fáwálé lórúkọ mi mò ń pè láti ìlú Òṣogbo. ẹ ṣeun alàgbà Fáwálé. ilé ìtì sọ rí ó jẹ́ ohun ìbànújẹ́ wípé Ọ̀ṣun wà níbi tó wà lénìí. nǹkan tó dẹ̀ bà wá nínú jẹ́ jù ni wípé ìlú yìí ò ń ṣèlú burúkú adarí láàní lọ́wọ́lọ́wọ́ báyìí. tẹ́ bá wo ètò ìṣúná Ọ̀ṣun ó yẹ kí Ọ̀ṣun ti ga ju bọ́sùn ṣe wà lọ. àǹfààní kọ̀ọ̀ṣun dẹ̀ sì lè ga ju bó ṣe wà lọ òun la fi ń sọ pé kí gómìnà ó tú okùn lọ́rùn local government. ilé ẹjọ́ ti sọ pé local government ní autonomy. a dẹ̀ mọ̀ pé àwọn APC ní ó lẹ́tọ̀ọ́ láti wà ńlẹ̀. ẹ tú okùn lọ́rùn local government ẹ jẹ́ kó wọn tó wà lẹ́sẹ̀ kùkú ó máa rí mùdùnmúdùn ìjọba. ọ̀dà adúpẹ́ ṣeun fún mi. àwọn ni wọ́n súnmọ́ local government ẹ jẹ́ kí wọ́n máa rí mùdùnmúdùn ẹ̀. owó ń bẹ owó tabua ń bẹ ẹ jẹ́ kí wọ́n tú okùn lọ́rùn local government kí APC lè rí ìjọba ṣe ẹ ṣeun. ọ̀dà adúpẹ́ ṣeun fún dàsí nọ́mbà tẹ́lẹ̀ pé wọlé sí 09161591011 tàbí 07057818722 àwọn nọ́mbà tẹ́lẹ̀ pé wọlé sí rèé bẹ́ẹ̀ bá ti pé ẹja lọ tààràtà síbi ọ̀rọ̀ tí ó ní í ṣe pẹ̀lú ní tá à ń sọ tí ká mọ́ tàbùkù ẹnikẹ́ni ká hùwà ọmọlúwàbí gẹ́gẹ́ bí ọmọlúwàbí èèyàn tá a jẹ́ Ọlọ́run sì gbàdúrà gbogbo wa ẹ̀lú ẹ káàárọ̀ o ẹ ti wọlé ẹ káàárọ̀ o. ẹ káàárọ̀ o. ẹ ṣeun kí lorúkọ yín bolẹ̀ tí ń pè o. mo kí àwọn alájí ìyáàgìrì ní àtọ̀wẹ̀ nàìjíríà. ẹ ṣeun. mo kí àwọn atọ́kùntẹ̀ gbé wa. ẹ ṣeun. kẹ́yìn olóòtú náà. àdúpẹ́. ẹ bá wa bẹ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. wọ́n jẹ́ kí ìpínlẹ̀ Ọ̀ṣun ó dàrú. kí wọ́n tú àwọn ìjọba ìbílẹ̀ sílẹ̀ kí wọ́n tú wọn lọ́wọ́ wọn. kájẹ́ káwọn òṣìṣẹ́ ó bẹ̀rẹ̀ iṣẹ́.
ṣe ti gbọ́ ẹ jẹ́ kájà òkú sí bẹ̀rẹ̀ iṣẹ́. ṣé gómìnà ni ò jẹ́ kó ṣiṣẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ni. gómìnà ẹ bá sọ fún gómìnà. ẹ ṣé gómìnà ni ò jẹ́ káwọn òṣìṣẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ni. gómìnà ò jẹ́ káwọn òṣìṣẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́. bí bò. wọn kò jẹ́ ká bẹ̀rẹ̀ iṣẹ́ o. tọ ọ̀dà àti kẹ́hìn pé ó yẹ káwọn ti jù báyìí lọ gbogbo ẹsẹ̀ kúkú yẹ káwọn ìjọba àbílẹ̀ òṣìṣẹ́ dé ẹsẹ̀ kúkú. wọ́n fi sòṣèlú ni ẹ sọ fún gómìnà tá a bá lé ẹlẹ́yọ̀rọ̀ yẹ ká sì padà lẹ́yìn ẹ̀ wá ti fa nǹkan tọ́wọ́ ò bá ti tó ẹ jẹ́ ká padà lúbẹ̀ ẹ jẹ́ ká tẹ̀lé òfin. àwọn olórí àwọn ìkóòtù orí ẹjọ́ wọn dájọ́ wọn tẹ̀lé òfin tó ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀ o ká gbà bọ́ọ̀lù bá ti bó ṣe rí nìyẹn ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀ o. ọ̀dà àdúgbò ẹ bá sọ fún wọn ẹ sọ fún gómìnà o. All right. kó má jọ sórú o. All right. For our listeners, also don't forget that the number is still available. You can call in with that number. You can send us a message also via WhatsApp with that number 0916 159 1011 via WhatsApp. And this message on WhatsApp says, "Good morning, sir. On the issue of signatories to the local government account, the chairman has never been a part of it. It is only the director of finance, director of admin, and general services that will sign, and the HLA will countersign. The chairman is only entitled to sign the scheduled paper and not the checks. I am Oladipo Funke from Ilesha." All right. Alága ẹ bá wa fìdáhùn sí eléyìí torí wọ́n ní pé alága ò lẹ́tọ̀ọ́. kò rí bẹ́ẹ̀ tẹ́ ẹ bá ti di alága ntí ẹ kọ́kọ́ ṣe ni wípé ẹ lọ sí ilé ìfowópamọ́ tí àkáǹtì ìjọba àbílẹ̀ yẹn wà láti pààrọ̀ bẹ́ẹ̀ ṣe ń fọwọ́ síwèé àǹdọ̀kan lára àwọn tí ó lọ sí ilé ìfowópamọ́ láti pààrọ̀ bí wọ́n ṣe ń fọwọ́ síwèé ní alága council nítorí wípé tí wọn ò bá rí signature alága council wọn à lè gbà kan gbé owó jáde toró ní accounting officer ní local government and alága ni ó sọ pé nǹkan báyìí la fẹ́ ṣe òun sì ni ó approve ẹ̀ tí ò bá sí signature rẹ̀ ní báǹkì wọn à ní gba ìwé owó tí wọ́n bá mú wá láti gbowó jáde bóyá ẹni yẹn bóyá kò mọ̀ pé bó ṣe rí nìyẹn ṣùgbọ́n a ti ṣàlàyé fún un ní ìsìn torí pé ètò yìí náà wà láti rí wípé a kọ́ àwọn tí ò bá dá kan mọ̀ a kọ́ wọn ní tí wọ́n mọ̀ ẹ ṣe. ọ̀dà àdúgbò ẹ ṣeun nọ́mbà tẹ́ lè pè sí 09161591011 ní nọ́mbà tẹ́ lè pè sí bákan náà ẹ lè pè sí 07057818722 àwọn nọ́mbà tẹ́ lè pè sí rèé. All right, in the meantime, let us come back again to the messages via WhatsApp. This one says, "Good afternoon. Please help me ask your guess. When Sally Burton began the auditing and they compared the time with when Adeleke started his government." All right, we have a call. Hello, ẹ káàsán o. Ẹ ṣeun. Àmín. Comrade Photo ló pè láti ìlú Ẹdẹ. Ẹ ṣeun Comrade Photo. Mo ní tí bàbá bá ní kí n sọ pa Dr. Deji. Gbogbo wa ni àwọn ẹgbẹ́ Adeleke ní gbogbo ayé ti ń tọrọ ní Nàìjíríà wa yìí káàkiri. 20 cents ẹgbẹ́ APC ò lè gbàjọba mọ́ lọ́sùn. Tí ló padà wẹ́ẹ̀nì gbọ́dọ̀ lè gbà tó ẹgbẹ́. Adúpẹ́ ẹ ṣeun fún dàsí. Ọ̀yá Babájídé. All right, I'm coming back to that message, sir. Hello, sir. Mr. Banik, if you can, of course, hear me, that particular message that was sent, asking again to compare the time when Sally Burton began the auditing compared to the time when Governor Demola Adeleke started his government. So he says, if you have a look at the time frame, you can see that the auditing started to audit what happened in the previous administration of Governor Oyetola. And nothing concerns the administration of Adeleke in terms of the auditing in there, the findings that were revealed. That is being economical with the truth. Even when Governor Adeleke started it, he might have targeted previous government, particularly that of Oyetola. If that is the case, why are they saying they don't want to accept the report of the firm that did the auditing? Because the woman is asking for more money. It doesn't matter. They had an agreement. An agreement of 15% from whatever is realized. Why would they allow 15%? Is it not the agreement? Are they not the one that gave the woman letter of appointment to do the job? But then they realized. What we are saying now is whether it is Oyetola or Governor Adeleke, let them publish the account that is consuming 13.7 billion. If the government is hiding anything, why would they involve the ICPC and the EFCC in this case now? How?
They have. How? They have written down to the EFCC. They've written to the ICPC. No, even before that, we are taking them to the court of public opinion. Let them forget about EFCC or ICPC. Now let them publish those accounts that the monies went into. Let them publish the name of these Anjanu ghost workers. We need to know. Let them tell us the involvement of Dr. Deji Adeleke. We need to know. Order. Adúpẹ́ ẹ ṣeun. Ẹ̀lú ẹ̀ka àsán o. Ẹ̀ka àsán kí lorúkọ yín bolẹ̀ tí ń pè o. Ẹ̀ka àsán kí lorúkọ yín bolẹ̀ tí ń pè. Ọlápọ̀sí ló sọ̀rọ̀ láti písà. Ẹ ṣeun alàgbà Ọlápọ̀sí. Etí mo fẹ́ sọ ni pé mo kí gbogbo àwọn tó wà ní ìjókòó, mo kí gbogbo ilé. Ẹ ṣeun. Ní tèmi fẹ́ béèrè ni wípé torí nígbà kan barista Kọ́lápọ̀ Álímì wọ́n á fi ẹ̀sùn kan gbogbo àwọn APC pé nǹkan báyìí náà ṣe àwọn máa gbé lọ sí àwọn máa ṣe àní gbọ́ nǹkan kan mọ́ lẹ́yìn ìgbà yẹn. Ṣùgbọ́n nísìnyí wọ́n ti ń fi ẹ̀sùn kan PDP náà báyìí. Kí ni wọ́n fẹ́ ṣe láti jẹ́ kí ẹ̀sùn yìí ká rí ìdátù ẹ̀ ibi tó máa yọjú ká rí ojútùú ẹjọ́ yìí ìyẹn ìkíní. Èkejì ni wípé mo fẹ́ rọ gbogbo àwọn aráàlú èmi tí ẹ fẹ́ ní èrò tèmi kó jẹ́ pé PDP bá wà ní òkè kí àwọn local government kan jẹ́ another party. Káwọn aráàlú lè gbádùn there will be rivalry, there will be healthy competition in the local government. So Ọlọ́run á ràn wá lọ́wọ́. Adúpẹ́ ẹ̀ṣẹ̀un fún dàsí yín lóòrọ̀ tòní. Wọ́n ní kí ni kí àwọn ẹgbẹ́ yòókù náà ó ṣe láti rí i pé wọ́n ń fi ìdáhùn sáwọn tẹ́ ń ṣe yìí báyìí pé torí pé kò tiẹ̀ fẹ́ yí àwọn mọ́ báwọn tọ̀hún bá wá báyìí ni ẹ̀yin náà tún wá ẹ̀tún ṣàlàyé pé ọ̀rọ̀ yìí ò fẹ́ yí àwọn mọ́ o 09161591011 ẹ̀lú ẹ̀ káàárọ̀ o. Ẹ ṣeun kí orúkọ yín bolẹ̀ tí ń pè o. Orúkọ tèmi ni Adétúnjì Ìmọ̀lẹ̀ láti ọ̀tá. Ẹ bá wa ṣe pápá ìṣẹ́jú kan lẹ́ni. Mo ń láti kí alàgbà Malik Adébáyọ̀. Ẹ ṣeun. Ọkú ọmọ ṣe òótọ́ mo mọ̀ kókó yẹ òtútù ajáde. Fáyà dáadáa ẹ wádìí ọ̀rọ̀ yẹn dáadáa orí kì í ṣe rọ́lẹ́ ń pa. Ilé ìtọ́jú ẹ̀ ń fi hàn ṣé gómìnà rẹ̀ kó máa tóbi gómìnà ilé ẹjọ́ ti sọ pé kí wọ́n yọ ọwọ́ fóònù kìíní káńsì iná wá ń bẹ̀. Ọlọ́run ràn yín lọ́wọ́. Àmín o. Ọ̀tá Ayégbájú mo ti ń bèmí ní ó sojà ní Ọ̀tá Ayégbájú. Ọ̀dà ẹ ṣeun alàgbà ó sojà láti Ọ̀tá Ayégbájú. Adúpẹ́ ẹ ṣeun fún ìdásí yín láàárọ̀ yìí. Ọ̀dà mi pé kíní ìfẹ́ dáadáa bí àkókò ti ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́ á wà lórí YouTube tẹ́ ẹ bá láǹfààní tẹ́ ẹ bá tún wá ṣe tán ẹ tún lè padà lọ kẹ́ ẹ lọ wo ètò yìí lórí YouTube Diamond 885 TV lórí YouTube ẹ wò wá ń bẹ ketekete ẹ tún lè tú gbogbo àwọn kíní wo ẹ lè má àwọn ilé tó bá tẹ́ yín lọ́rùn bẹ tẹ́ ẹ nílò táìmù ìwọ̀nba kékeré tó kù yìí ká sáré lò náà ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀ kí lorúkọ yín bolẹ̀ tí ń pè o. Ẹ ṣeun. Ìbéèrè kan tí mo fẹ́ béèrè ni wípé wọ́n ní àwọn ẹgbẹ́ kejì sọ pé lókè Ọ̀ṣun nìkan náà ti ń ọ̀pẹ́ẹ̀tì ẹjọ́ kí ni a fẹ́ bá wa ṣe torí àwọn aráàlú fẹ́ kí gbogbo local government ní autonomy kí ni a fẹ́ bá wa ṣe àti gọ́vnà gbogbo kan lè máa ṣe autonomy yìí ní gbogbo local government torí local government ò develop ní ẹ̀sùn ní pàtàkì Ọ̀ṣun yóò káwọn tọ́dẹ̀ wọlé náà kán bẹ̀rẹ̀ ṣẹ́ ní kánmọ́kóbó Ọlọ́run á ràn wá lọ́wọ́. Barrister Galadima ẹ jẹ́ n sáré wá sọ́dọ̀ yín fún tí bàbá yìí béèrè yìí mo rò pé ẹ gbọ́ wọn gẹ́gẹ́ bí wọ́n ti ṣàlàyé ẹ dákun ẹ bá ń fi ìdáhùn sí ìbéèrè tí wọ́n béèrè yìí nípa pàpà wọ́n ní ìpínlẹ̀ Ọ̀ṣun pé kí ni ẹ fẹ́ bá wọn ṣe láti rí pé gbogbo nǹkan lọ bó ṣe yẹ kó lọ. Gbogbo nǹkan máa lọ bó ṣe yẹ kó lọ tá a bá ti tẹ̀lé bófin ṣe sọ òfin ti sọ wípé ní local government pátápátá lórílẹ̀‐èdè wọn ti ní financial autonomy láti ṣe nǹkan tó bá yẹ kán ṣe so àwọn tí ò bá ti tẹ̀lé wọn àwọn yẹn ni ò tẹ̀lé òfin báyẹn. Ẹ̀lú ẹ̀ káàárọ̀ o Babajide. All right, let me come back to the WhatsApp messages again. And this one says, my name is Oladipo Adeleke Animashaun. The Osun State government should please take the hook off the council workers. Another message here again says, good afternoon. I salute everyone in the studio. Kudos to your guests in the house for the massive clarification. The governor should let the local council function, please. Idris Tunde from Osun here. Ọ̀dà 09161591011 lójú òpó pẹ̀tọ́wọ́ bí èrò pọ̀ tí wọ́n ń pè wọlé 07057818722 lójú òpó pẹ̀tọ́ tó wọ bí ẹ̀lú ẹ̀ káàárọ̀ o. Hello, ẹ mọ̀ káàsán. Ẹ ṣeun ẹ káàsán.
ẹ kú ètò. àdúpẹ́. orúkọ tèmi ni afa adébáyọ̀ sẹrẹfàdín ak wẹdà láti ayọ̀bámi community ajimokan ndisa ẹ rí mo kí atọ́kùn méjèèjì mo dẹ̀ kí àwọn àlejò wa ọpọlọmọ níjọba ọlọ́run lọ́rọ̀ ẹ̀mí wọn. ẹ rí ọ̀rọ̀ tèmi lọ báyìí gbójúdí ló ń fọ asán nípínlẹ̀ Ọ̀ṣun táwọn ẹgbẹ́ ẹ̀tọ́ náà bá wá bí wọ́n sì tọ́ tó dúdú tí wọ́n yá aráàlú lọ́kàn padà ẹ̀yin náà tó débẹ̀ wá tó dúdú ẹ̀ ń yí wa lọ́kàn padà wo la fẹ́ dì mú tẹ́lẹ̀ mi máa ń sọ gbọ́dọ̀ nǹkan kásò tọ́ ká kó yájú ká kúrọ́ káwà láàyè lọ yóò bá dé lọ lẹ́gbẹ̀rún ọdún ọjọ́ kan lójútọ́ ọba èkejì ni pé ẹ má ṣe pé tàbí àṣàdúrà fún yẹn ṣé èèyàn ní àdúrà rẹ̀ ta ni pé mi ń bọ̀ kankan èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti san kólúkúlùkù pẹ̀lú iṣẹ́ ọwọ́ rẹ̀ ẹ jẹ́ àwọn abẹ́tò bọ̀. ọ̀rọ̀ àdúgbò ẹ̀ ṣeun àfà ètò náà ń kásẹ̀ lọ díẹ̀díẹ̀ kó tó di pé wọ́n máa lọ ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ Honorable Salim pé ká ṣe báyìí bá a ti ń kásẹ̀ tó lọ díẹ̀díẹ̀ gbólóhùn ọ̀rọ̀ kan wò lẹ ní fún gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun gbogbo àwọn táwa ní àlejò wa ní sọ gbólóhùn ọ̀rọ̀ kọ̀ọ̀kan fáwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun o. ẹ ṣeun atọ́kùn Yorùbá bọ̀ wọ́n ní ohun tá a mọ̀ láàmú a ti mọ̀ pé ẹni tí máa ń sin gbà lọ́wọ́ bẹ́ẹ̀ni. ẹ̀bẹ̀ kan tí mo fẹ́ bẹ gbogbo ará Ọ̀ṣun ni pé pàápàá jùlọ àwọn bàbá wa láàfin ó ní pé kí wọ́n bá ìjọba ìsọ̀rọ̀ kí wọ́n fọ̀ sórí àwọn sọ ká mọ̀ wípé bí ìjọba ìbílẹ̀ ò bá ti dáa ṣèjọba táwọn náà jókòó lórí kò rọgbọ o. ọ̀dà barrister Gòkè Ògúnṣọlá APC legal adviser tí wọ́n jẹ́ alága ìrẹ́pọ̀dún local government gbólóhùn ọ̀rọ̀ kan fáwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun. òwe bàbá wa Oyinlọ́lá ni wọ́n lò. kí wọ́n wí. wọ́n ní tí a bá ti dá aṣọ fún ọmọ ọdún 4 ó ti dárò ọ̀run kẹ̀kẹ́kẹ́ àwa ni wọ́n dìbò yàn níjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan àwa lálága kí òṣìṣẹ́ ìjọba tó bá dọjọ́ Monday kí wọ́n túraká kí wọ́n jẹ́ abẹ̀rẹ̀ iṣẹ́. ọ̀dà àdúgbò ẹ̀ ṣeun barrister Muideen Adéoyè Galadima gbólóhùn kan fún àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun. ẹ̀bẹ̀ tẹ́mi fẹ́ bẹ gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun ni pé kí wọ́n bá wa bẹ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu president Nàìjíríà ó ti fara gba ọ̀pọ̀lọpọ̀ ọ̀tá láti rí i pé owó allocation tó ń wọlé ó gbéra sí i ó ti wá já sí dáadáa lénìí kí wọ́n má dùn àwọn ọmọ grassroots ìjọba ẹsẹ̀ kùkú kí wọ́n má dùn wọ́n ní ẹ̀tọ́ rẹ̀ kí wọ́n túwọ́ lọ́rùn lókùgbọ̀n kẹ́rẹ́ tẹ̀lé tó fi sọ. Honorable Kọ́lápọ̀ Adéyanjú ṣáwọn náà wà ń bẹ ẹ dákun ẹ bá ń fún àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun ní gbólóhùn ọ̀rọ̀ kan kó tó di bá wọn lọ. gbólóhùn ọ̀rọ̀ kan tèmi ò ní wípé gbogbo ìpínlẹ̀ káàkiri Ọ̀ṣun wọ́n ti ṣe bọ́jẹ̀tì láti ṣe ètò fún àwọn ọmọ local government wọn ẹ jẹ́ kí àwọn kábíyèsí àti gbogbo aráàlú kán bá bẹ gómìnà Adémọ́lá Adélékè gbogbo ẹjọ́ tí wọ́n ní kóòtù pátápátá tí ń lọ bí 20 lórí ọ̀rọ̀ owó káńsù tí ó kàn wọ́n kán withdraw ẹ̀ kán jẹ́ kí aráàlú gbádùn owó local government. ọ̀dà Honorable Kamel Oyedele ọ̀dà jẹ́ n bọ́ sọ́dọ̀ Honorable Prince Adébáyọ̀ Adélékè Banik gbólóhùn ọ̀rọ̀ kan fáwọn ìpínlẹ̀ Ọ̀ṣun. òwe ọ̀gá mi Oyinlọ́lá lèmi náà máa lò. ẹ ti á wò. ó ní ohun tó ń ṣe Ògúngbèmí kò sí ẹran ẹtu Ògúngbèmí fẹ́ pa ẹtu kó fi tà á kó rí owó ṣèyàwó ẹran ẹtu ń gbàdúrà kó ń sẹ̀mí tọmọtaya n tó ń ṣe àwọn Adélékè ni pé kí wọ́n gbé owó káńsù láti fi dìbò n tó ń ṣe ẹgbẹ́ tiwa ní pé a fẹ́ fi owó káńsù tọ́jú àwọn èèyàn ká sì ṣe iṣẹ́ ní ẹsẹ̀ kúkú. ọ̀dà Honorable Kamil Oyedele náà bá ń fún gbólóhùn ọ̀rọ̀ kan. mo kí ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun fún ìfaradà wọn láti ìgbà tí ìjọba yìí ti dóde mo wá fẹ́ rọ̀ wọ́n pé bí wọ́n ṣe ń gba àlàáfíà láàyè kan jẹ́ kí ó tún tẹ̀síwájú lẹ́ẹ̀kejì ni pé ìjọba àbílẹ̀ ṣe pàtàkì sí gbogbo wa torí bẹ́ẹ̀ ni gbogbo wa ń gbé bí ìjọba àbílẹ̀ ò bá lè sojú ọ̀nà tí wọn ò lè gbẹ́ bọ́ọ̀ tí wọn ò lè gbẹ́ kàngádẹ̀ rẹ̀ tá a lè sá ọ̀nà àgbèríko ọ̀nà wo la fẹ́ fi pèsè oúnjẹ fáwọn aráàlú tí gbogbo kó fi rọ̀ wá lọ́rùn. ẹ bá ń fún àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun gbólóhùn wọn. mi amòfin Adébísí Káyọ̀dé mo tún sọ lẹ́ẹ̀kan sí pé ìjọba àbílẹ̀ ti dúró gẹ́gẹ́ bí òfin Supreme Court làálẹ̀ ẹni tó lọ́ọ̀bẹ tó sì níṣu ó ti sọ̀rọ̀ pé òfin náà lọ́nà ó tẹ̀lé ọdún 3 ìjọba local government APC yóò sì pé agbára Ọlọ́run inshallah. ọpọ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n bá wa kọ́ wọrin lé ní recognize the president àwọn Honourable Lukman Abubakar Honourable Ajilore Johnson Honourable Kunle Muhammed àti gbogbo àwọn restoration forum adúpẹ́ Honourable Lawrence Babatunde Ayẹni adúpẹ́ pé àwọn náà wà pẹ̀lú wa nínú ilé lónìí bákan náà adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ilé iṣẹ́
tí wọ́n darapọ̀ mọ́ wa Crown FM 101.5 bákan náà Rave FM 91.7 Unique FM 103.1 Diamond 88.5 FM lẹ́wà Kings 87.9 FM adúpẹ́ o ẹ ṣeun Teamside 94.1 adúpẹ́ Tungba 90.3 adúpẹ́ pé àwọn náà darapọ̀ mọ́ wa bákan náà Akorede FM adúpẹ́ pé àwọn náà darapọ̀ mọ́ wa láàárọ̀ yìí ọ̀pọ̀ pàtàkì lọ́wọ́ chairman ad hoc committee Algon Publicity Comrade Kẹ́hìndé Àyàntúnjí adúpẹ́ ẹ ṣeun o ojú òní tiyín o ẹ mọ̀ ṣe Comrade Kẹ́hìndé Àyàntúnjí mo dúpẹ́ púpọ̀ fún bẹ́ẹ̀ ṣe put everything together ọ̀pọ̀ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn ẹgbẹ́ APC àjọ Algon adúpẹ́pẹ́ ẹ̀sùn Babájídé Olúwaṣeun ẹ jẹ́ kí mi ọmọ gbàbí lọ lẹ́bàá Bátúndé Azeez Ọlọ́yẹwà lórúkọ ti tèmi lágbọ́rọ̀ Ọlọ́run mo gbàgbọ́ ẹ jẹ́ ń bí Honorable Banik lórí kó tó di pa àmọ́ lọ Honorable Banik kó tó di pa àmọ́ lọ ṣó ṣeé ṣe kátínúrú ìjókòó yìí sí kó tó di pé ètò ìdìbò wáyé nínú oṣù kẹjọ ṣó ṣeé ṣe ẹ jẹ́ ń bí kẹ́ ẹ sọ fún gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun bóyá ó ṣe ṣàbí ò ṣe ṣe. ní gbogbo àsìkò láàmú jẹ́ kọ́ ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun máa gbọ́ wa torí ẹ̀ gbúdọ̀ jìyà ìyà yìí tó. All right. ìyà yìí tó. On that note, of course, we wrap up the conversation for today. On behalf of management and staff of Diamond FM, we appreciate everyone who is tuned in to this particular conversation. And we've heard now from the horse's mouth that this will not be the last of its kind. So expect more of this sort of conversation right here on Diamond 88.5 FM. On behalf of my colleague Babatunde Azeez Oloyewan, my name is Babajide Oluwaseun. Keep listening to Diamond FM. Tunde Azeez Oloyewan, my name is Babajide Oluwaseun. Keep listening to Diamond FM. Tunde Azeez Oloyewan, my name is Babajide